Hallelujah. Thank you for this Sunday morning. Ọlọ́run ayérayé. Thank you for all you have done for us since we started. A fi ìbùkún fún orúkọ yín fún àárọ̀ yìí. A Thank you dúpẹ́ fún for gbogbo ìtẹ̀sí refreshing us, encouraging us. A dúpẹ́ pé ẹ̀yin kò tù wá lára ìlú wa lọ́kàn And we sókè. are still looking unto you for more. A sì tún wojú yín sí i. That you open our hearts, Kẹ́ ṣí ọkàn wa. open the windows of heaven, Kẹ́ ṣí fèrèsé ọ̀run. and give us a fresh anointing this morning. Ìfàmì lórí ọ̀tún kẹ́dà lé wa lórí láàárọ̀ yìí. Bring us to your presence. Ẹ kó wa níwájú. Meet our individual needs. Ẹ bá ìní ẹnì kọ̀ọ̀kan wa pàdé. In Jesus' name we pray. Ní orúkọ Jésù. Explain the title of our message last week. Àkòrí ẹ̀kọ́ tá a ní lásán la kàn lè ṣàlàyé rẹ̀ lọ́sẹ̀ tó kọjá. I'll be talking on just one point under that title this morning. Kókó kan ni màá kọ̀ gbéyẹ̀wò lábẹ́ àkòrí yẹn láàárọ̀. And the main title will lead us to that point. Àkòrí òun náà la gbé wa lọ síbi kókó tá a fẹ́ wò. And the title is taken from Isaiah chapter 32. Ìwé Àìsáyà orí kejìlélọ́gbọ̀n And we láti are mú àkòrí using just verse 20. ẹsẹ̀ ogún rẹ̀. And I'm using the Living Bible Ẹ̀yà Bíbélì tí wọ́n lò náà or dárúkọ. the New Living Translation. Either the Living Bible or New Living Translation. Ìkan nínú ẹ̀yà Bíbélì méjèèjì tí wọ́n dárúkọ yìí. Those two translations brought home all I wanted. Òun ló gbé àwọn ọ̀rọ̀ tí mo nílò If you want jáde. to enjoy the passage, you can read it in those modern translations. The message exactly was addressed to the Israelites and talking about when their Messiah will come. Ọ̀rọ̀ yìí gan àwọn ọmọ Ísírẹ́lì ló ń bá wí, ó ń sọ̀rọ̀ nípa ìgbà tí Mèsáyà wọn yóò dé. And the Messiah came, they did not know him. Ṣùgbọ́n ó ṣe ni láàánú pé ìgbà tí Mèsáyà òun dé wọn ò dá mọ̀. So the words of this prophecy is yet to be fulfilled in Israel as a nation. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí kò tí ì ṣẹ mọ́ àwọn ọmọ Ísírẹ́lì lára. But it's being fulfilled Ṣùgbọ́n à ń mú un ṣẹ. in our land wherever we believe Christ as our Lord. Ní gbogbo ilẹ̀ ibikíbi tí a bá ti gba Jésù Kristi Olúwa gẹ́gẹ́ bí Olúwa wa. As the Bible has said, he came to his own and his own received him not. Gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ pé ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á. And those who receive him are given the authority and the privilege to become sons of God. Àwọn tí ó sì gbà á, àwọn ni a fún ní agbára àti àṣẹ láti di ọmọ Ọlọ́run. Those of us who have a wonderful opportunity to listen and believe Christ as our Lord. Fún àwa tá a ní oore ọ̀fẹ́ láti gbọ́ àti láti gba Jésù Kristi gẹ́gẹ́ bí This Olúwa àti Olùgbàlà is wa. our day. Ọjọ́ tiwa nìyí. It's the day the Lord has made. Ọjọ́ tí Olúwa dá. And I announce, God will Okay. greatly bless you. Ọlọ́run á bùkún fún ọ lọ́pọ̀lọpọ̀. Bountiful harvest will come upon you wherever you are. Ọ̀pọ̀ ìkórè ni yóò sì tọ̀ wá ní ibikíbi tó bá Wherever ti you bára find rẹ̀. yourself, there will be bountiful harvest. Ọ̀pọ̀lọpọ̀ ìkórè ni wàá kó níbikíbi tó bá wà. God will richly bless you. Ọlọ́run á bùkún ọ lọ́pọ̀lọpọ̀. New Living Translation, Isaiah 32, verse 20. And God will greatly bless his people. Yes. Wherever they plant, Wherever you are, since you are the people of God, Nítorí pé o jẹ́ ènìyàn Ọlọ́run you ibikíbi have tó bá ti now bá ara rẹ̀. become a people of God. Torí tí ẹ ti di ènìyàn Ọlọ́run. God will bless you. Ọlọ́run á bùkún ọ. amen. God will bless you. Ọlọ́run á Amen. bùkún wa. Wherever you are, Ibikíbi tá a bá wà. wherever you find Ibi yourself, tá a bá bára wa. there will be bountiful harvest. Ọ̀pọ̀lọpọ̀ Amen. ìkórè You are reading the làákùú. Bible. Wherever they plant, Yes. bountiful crops will spring up. Even if you plant in a dry land, Bó o tilẹ̀ gbìn ní aṣálẹ̀. like I told you, the land of Israel is the most terrible place that you can ever think.
bí mo ṣe ń sọ fún wa pé ilẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì ilẹ̀ tó burú jáì tí ènìyàn lè ronú nípa rẹ̀. Okay, let me remind you from the scriptures. ẹ jẹ́ kí n rán wa létí látinú Bíbélì. You know, they were going, Abraham and Lot were moving along the journey. ẹ mọ̀ pé Abrahamu àti Lọ́ọ̀tì wọ́n ń lọ nínú ìrìn àjò. And they got to the land. wọ́n dé ilẹ̀ kan. And there was a rift between the servants of Abraham and the servants of Lot. èdè àìyedè kékeré wá ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ẹ̀yìn Lọ́ọ̀tì àti àwọn alábàáṣiṣẹ́ Abrahamu. Thought, why should we fight? Abrahamu wá wò pé kí ló lè fàjà. Always learn from the Bible. ká máa kẹ́kọ̀ọ́ látinú Don't have Bíbélì. any cause to wrestle or to fight because of anything on earth. a ní èrèdí kérèdí láti bá ẹnikẹ́ni jà lórí ilẹ̀ alààyè. Whatever will cause a rift, please make peace. Make peace. ohunkóhun tó bá lè fa ìjàkadì tó lè fa èdè àìyedè lànà àlàáfíà. Look at family quarrel. Family quarrel. ẹ wo èdè àìyedè nínú ẹbí Between a son and a father. láàrin ọmọ àti bàbá. Lot is the son of a junior brother to Abraham. Lọ́ọ̀tì jẹ́ ọmọ àbúrò Abrahamu. So you will see that the closeness is too much wọ́n súnmọ́ra lọ́pọ̀lọpọ̀ than for them to wrestle on ordinary ju wípé material. kan wá máa jà lórí nǹkan. Don't destroy the Lásán. future of your family. ẹ má bà ọjọ́ Don't ọ̀la destroy ẹbí the yín future jẹ́. of your children. ẹ má bà ọjọ́ ọ̀la àwọn ọmọ jẹ́. If anybody will destroy them, let them destroy themselves. tí ẹnikẹ́ni bá fẹ́ para rẹ̀ run ẹ fi ilẹ̀ kó para rẹ̀ run lásán. Lord Abraham said, please, this is land, choose wherever you like. Abrahamu sì sọ fún Lọ́ọ̀tì pé ilẹ̀ ní lọ́tún lósì mú ibi tó bá wù You all ọ́. knew Abraham, Lot chose the richest place of the land. gbogbo wa ló mọ̀ yìí pé ibi tó ní ọrọ̀ jù àbí tó ní nǹkan jù ni Lọ́ọ̀tì mú. Did he enjoy that land? tí ó sì wá gbádùn ilẹ̀ ọ̀hún. Answer me. Did he mò ń enjoy bi wá that ní land? o. Abraham said, carry on. Abrahamu ní máa And tẹ̀síwájú. it is after Abraham has given it back to him that God turned to him. Abraham, look, go here. lẹ́yìn go ìgbà here, tí Abrahamu go ti here. jọ̀wọ́ ilẹ̀ yìí fún un ni Ọlọ́run wá tọ́ka sí This lọ is síbí lọ your sọ́hún land. pé ilẹ̀ rẹ̀ gan nìyí. And by the time they were coming from the journey, nígbà tí wọ́n ti when rìn they were going from Egypt to Canaan, tí wọ́n ń lọ sí ilẹ̀ Kénáánì tí wọ́n ń bọ̀ láti ilẹ̀ Íjíbítì. God recognized the land that was given to Lot. Ọlọ́run sì fiyè sí ilẹ̀ tí wọ́n fún Lọ́ọ̀tì yìí. And he told Israelites, ó wá sọ fún àwọn Ísírẹ́lì don't touch this land, it's for Lot. ẹ má gba ilẹ̀ yìí o Don't ti fight Lọ́ọ̀tì them, ni don't fight ẹ má them. bá wọn jà It's their land. ilẹ̀ wọn ni I've given it to them. mo ti fún wọn. Just pass through their land. ẹ kọ̀ rọra agbábẹ̀ kọjá. If you want to eat there, buy food, kódà tẹ́ ẹ bá fẹ́ jẹun ẹ ra oúnjẹ buy their water. ẹ ra omi lọ́wọ́ I'll wọn. give. Don't fight. Oh. ẹ má bá wọn jà Don't fight them. Oh. ẹ má bá wọn jà Don't wage rárá war against them. ẹ Oh. má gbógun tì wọ́n. That's God. Ọlọ́run nìyẹn. If you begin to fight, it To what? means you are not a candidate of heaven. tó And o you are bá wá not part bẹ̀rẹ̀ of sí God's ní kingdom. jà tìtorí ohunkóhun ajẹ́ pé ò kì í ṣe You ọmọ will ìjọba discover àrùn ò that. kì í ṣara wa níbí. Moab fought. Did they not fight? ẹ rántí pé àwọn ọmọ Móábù wọ́n jà wọ́n gbógun ti àwọn ọmọ Ísírẹ́lì. Did Israel fight back? ṣé àwọn ọmọ Ísírẹ́lì bá wọn jà? Answer me. Did Israel mo ń fight béèrè back? ni ṣé wọ́n bá wọn jà? Did Moab overcome Israel ṣé àwọn ọmọ Móábù borí Ísírẹ́lì together with their prophets, àti àwọn alásọtẹ́lẹ̀ wọn together with their curses? àti àwọn ẹ̀gún àtẹ̀gún Let me wọn say, together with all their charms, pẹ̀lú gbogbo oògùn do they overcome? ṣé wọ́n borí? Mountain upon mountain upon mountain. orí upon òkè mountain, kan sórí upon òkè mountain, kejì sórí upon òkè mountain, kẹjà sórí upon òkè mountain, látòrí upon òkè mountain. sórí òkè. Sacrifice upon sacrifice upon sacrifice. ẹbọ upon ẹbọ sacrifice. lóríṣi ẹbọ lórí ẹbọ ẹbọ lórí ẹbọ. Did they overcome? ṣé wọ́n borí? Do they? Israel hands down. àwọn ọmọ Ísírẹ́lì kọ̀ rọra dúró jẹ́ We can't fight. a lè You jà. are our brethren. ọ̀rẹ́ ara nìyí. Let that be your life. jẹ́ kí yẹn náà jẹ́ ìgbé ayé wa. Tí o bá ti jáyé rẹ, if that is not your o life máa para ẹ láyò. you will Wà á dédé fumble. kú láì tọ́jọ́. You just die prematurely. Yàtọ̀ sọ́run gan ayé Apart from àkóró. heaven, even your life here will be bitter. Tó o bá ti yọnu tó ń jà, ayé If you are àkóró, not ayé at àkàn. peace, you are not pleased with other people, your life will be bitter and sore. It's just a digression. Ó kọ̀ yàbàrà ni. It's not possible for me not to digress. Kò sì ṣeé ṣe fún mi láti má yàbàrà. Because I'm talking to somebody. Torí pé mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ I don't know níbẹ̀. that person. Mi ò mẹ́ni tí mò ń bá sọ̀rọ̀ o.
What am I saying? kí ni mò ń gbìyànjú láti sọ? That that land was given to them by inheritance. Pé nípasẹ̀ ìjogún la fi fún wọn ní ilẹ̀ And yìí. that land was barren. Aṣálẹ̀ sì ni. Lord saw it wasn't okay. Lọ́ọ̀tì rí i pé ilẹ̀ God yìí ò said, dáa Abraham, lọ́pọ̀lọpọ̀. it is okay. Ọlọ́run wa ń sọ fún Abrahamu yìí pé ilẹ̀ Wherever dáadáa you ni. find yourself, you Ibikíbi will tí wọn prosper. náà bá bára rẹ ilẹ̀ rere. Others may say, kàríbi tó wà kàrí kò sójú ń bẹ̀. Àwọn kan lè máa sọ yìí pé that land God is will no prosper good. you there. Say it out. Amen. Ṣùgbọ́n God, níbẹ̀ wherever I lọ́lọ́ find myself, ibikíbi tí mo bá Wherever bára I mi find myself, ibikíbi tí mo bá wherever bára I mi lay my hands upon, ohunkóhun tí mo bá gbé ọwọ́ mi wherever lé I lay my hands upon, ohunkóhun tí mo bá gbé ọwọ́ mi lé well with me. á dára fún mi It is níbẹ̀. well with Ó me. ní láti dára fún mi. In Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo Are you gbàdúrà. looking at me? Don't envy anybody. Ẹ má ṣe ìlara ẹnikẹ́ni. Ilẹ̀ ní tiẹ̀ ni. Kọ́ bá ń tó bá ti ń tà. It's your own inheritance. Whatever you are Tó selling, bá fẹ́ kọ́mọṣẹ́ yẹn lọ kọ́mọ. if you want to learn more, go ahead. O gbọ́wọ́léṣẹ́ kan. That you lay your hand O on dọ́mọ something. Ọlọ́run. You are a child of Pé God. òun tẹ̀lé Jésù. That you are Pé following wà á Christ. tálákà. That you Gbàgbé will be ẹ̀. wretched. Forget about it. Tí iṣẹ́ yẹn ò bá tó ẹ, kọ́mọ. If you are not satisfied with it, Ṣé o ti gbọ́? learn more. Wo kó máa ta gúgúrú báyìí bí. Even if you are selling popcorn Kẹ́lòmíì wàá gbé gúgúrú ẹ̀ tiẹ̀. and another Tó mọ̀ pé mo person gbàgbé ẹ̀. side his own industry beside you. Àwọn tó fẹ́ ra gúgúrú mọ̀ bí tán máa lọ. Those who want to buy popcorn know where they are Àwọn going. ọlọ́jà tiẹ̀ mọ̀ bí tán máa yà. Those your customer know where you are. Mo ti ń ta aṣọ ń bí. I've been Mo tún wá selling gbé clothes sọ here, aláṣọ tì and mí. now you come here to sell clothes as well. Ẹ ọba láyé àtijọ́ mẹ́rin nájà mọ́ nígbà tá a ti nájà nígbà tá a wà lọ́dọ̀. In those Ṣọ́ọ̀bù days, aláṣọ á lọ báyìí. The clothes seller, they line by the side by side. Ẹlẹ́ran á lọ báyìí. Likewise, meat seller. Látijọ́ ni omi ò mọ̀ I báyìí. mean, in those days, I don't know of now. Oníkálukú ayé àti ibi tó ti bẹ́ẹ̀ ra yìí. And you go to where you want to buy Ọjà your tiẹ̀ ò ní home. fi ẹlẹ́sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Your own market will not disturb another person. Don't forget about it. Ẹni yẹn bá máa ta yọlọ. Let that person be selling. Òkùnkùn ló ní ìgbà tí. There is a time and season for Àkókò everything. tó ní ìdí àti fi iṣẹ́ rẹ ṣe rere. The time you need God will to bless prosper in your world. Amen. Ọlọ́run á bùkún ọ. Pa òfin orí ilẹ̀ mọ́. Only keep the law of the Kó land. kọ́kọ́ rí gbàlà. The law is first save. Kó dé èèyàn Ọlọ́run. That is, Sórí ilẹ̀. be a people of God Orí upon the ènìyàn, land. it is on you that God will bless. Pé When you ìwọ ni are Ọlọ́run á blessed, bùkún. ilẹ̀, the land where you stand will bring Ibikíbi tó o bá something ti good dúró for you. sí, á mú ohun rere jáde fún ọ. You are the principal character. Ìwọ gan ni pàtàkì. Are you listening to me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? You are the most important person to God on Ìwọ earth. ló ṣe pàtàkì sí Ọlọ́run lórí You ilẹ̀. are the one God is taking care of in the whole world. Ìwọ ni ẹni tí Ọlọ́run ń tọ́jú lórí ilẹ̀. When your way is right with God, Tí ọ̀nà rẹ bá ti tọ́ pẹ̀lú every Ọlọ́run, other thing about you will work well. gbogbo yòókù á ṣiṣẹ́ pọ̀. That's the point number one. Kókó Point number àkọ́kọ́ two, nìyẹn. Ìkejì, don't be a cheater. má jẹ́ ní tó ń rẹ́ni jẹ o. Wọ́n nìkan ń ṣiṣẹ́. You can't work alone. Wàá gba alágbàṣe. You hire some people. Ẹ gba bó dá skul kalẹ̀ báyìí ó lè nìkan ṣe. Wàá gba If you òṣìṣẹ́. are a proprietor or proprietress, you have workers. Bó jẹ́ tailor ni o. O You are lè a- ṣiṣẹ́ tailor ìgbà méjì tí you are a ọjà bá tailor. le tán. When Wàá gba customer gbẹ̀mí bombard you at times, you have to hire some people to work for you. Sanwó iṣẹ́ wọn. Pay them as usual. Kí mo ní kò ṣe. Pay them. Bó o bá gbọ́n ọ̀dọ̀ sílé, sanwó rẹ̀ o. Sanwó rẹ̀ You o. have a sale boy or sale girl. Tó bá ti sunkún Pay pé wọn ò their fún un lówó due òun. or pay their wages as at when Etí due. ìta ni igbe yẹn ń lọ. If such people should cry unto the Bọ́lá bá Lord, wa ń gbẹ́kún, àwa dá God ìbùkún will lérí listen ẹni to tí them. ó máa dá ìbùkún lébẹ̀. then will Oh, God they bless need the that- master. You may not receive anything from above. Tí wọ́n bá gbàṣọ fún ẹ, télọ̀ ni o.
You are a tailor káṣọ́ọ̀bù àtò and you are sọ fún given wọn, aṣọ a yóò cloth. If the cloth is not sufficient, tell the owner. rán aṣọ. Aṣọ So, tó kù rèé o. the cloth, this is the remaining cloth. Òsì tó ti fẹ́ ṣe It's useless for you. Ọlọ́run àbọ̀ God will feed you. tani mo ló máa gbọ́. báṣọ yẹn bá wù ẹ́ Ọlọ́run á pèsè owó tó àfẹ́ra. If you like that clothes, God will provide for you to buy yours. bíríkìlà As a wọ́n bá òfin bricklayer, ilẹ̀ jẹun. don't break the law of the Àpò land. sìmẹ́ǹtì márùn-ún la máa lò. We are using 5 Ó bá wá cement lu bag of mẹ́ta. cement. méjì tó kù rèé. If you now use 3 instead, then give the remaining 2 to the owner. tó o bá ṣe bí àwọn ará àgbòrò If you behave like the other people, wàá jìyà bára àgbòrò ṣe you ń will jìyà. suffer like the outsiders. sẹ́wọ̀n káwọn kan máa lọ You know, there are some people, wọ́n á ní 20 bags la fẹ́ rà they will tell you they are using 20 bags, wọ́n á lọ bá oníṣòwò thinking they are smart. pé kó bá owó 4 bags la máa lò. They know how to do it to cheat that person. onísìmẹ́ǹtì tó bá fẹ́ dọ́rùn Then a cement Ask of seller God, wait, that want to get to wait. heaven will tell you, I can't do such. tó bá mọ̀ ìfó lè bá mi rajà If you náírà come ní buy cement from me, go to another person. 16 bags lẹ́lẹ́ máa gbà lọ́wọ́ oníkan 16 bags. You've informed the owner that you are using 16 bags and you must use it. They know how to play their game. òfin orí ilẹ̀ The law wọ́n of the jẹ́ land. jìbìtì Don't be a dubious kò lè person. dá lórí ilẹ̀ o. It- wà ní bàbá ń ṣépè láàárọ̀ yìí ṣépè ni mo ń ṣe Am I cursing? mo lépè ni mo ń ṣe. Is it a cause? ká bẹ́ẹ̀lì sí ọ. I'm reading Bible to you. jẹ́ kí n fi kan sí. Let me Máa add fẹ́ one kó lọ. more. olúwa ní bàbá náà dẹ̀ máa bless wa o. bó bá ti rú òfin orí ilẹ̀. You orí may ilẹ̀ say lọ́lọ́- God Ọlọ́run- said He will Ọlọ́run bless us, mojú ẹ̀ but you are báyìí. breaking Ó the dẹ̀ law wo of bó the ṣe ń land. lórí ilẹ̀. And God is Bẹ́ẹ̀ni tó wà lórí monitoring ilẹ̀ your yìí, movement. tí ẹni ìbùkún ni. Is this person a blessed one? ṣé pé ẹni. Is cause Bẹ̀rẹ̀ raining kọ́ upon lọ́la. him? ṣé pé mọ ẹni gangan. Is cause Ṣé pé raining bá upon mọ̀ this ọ́, person? ò lè If rí cause kankan is lórí upon ilẹ̀. you, then a gbọ́dọ̀ mú èpè kúrò lórí that rẹ̀. cause Bẹ̀rẹ̀ must kọ́ be àrọ̀. removed from you. That is the sermon for this morning. kókó àkọ́kọ́ ni. That is point number 1. kókó kejì. Number wọ́n lu 2, jìbìtì o. don't dupe Orílẹ̀ ló people. wà. It's upon the Kókó land. kẹta. Number 3, ò ń gbọ́ bọ̀wọ̀ fún bàbá àti. respect your parents. That you may Lórí ibo. spend long time upon the ìyẹn ni pé land. kílẹ̀ lè dà. It means it will be well with you upon the I land. have an engineer that is helping me to repair my printer. Mo ní ẹnìkan oníṣẹ́ ọwọ́ kan tó ń bá mi ṣe nǹkan tí mo fi ń He tẹ̀wé. was my student at Obokun High School when I was teaching. Mo kọ́ nígbà tó wà He tí mò ń was ṣe still here tíṣà on ní Ògùnkùn. Friday to supply me with a machine. Ó sì wá síbí ní ọjọ́ Jímọ̀ And tó even kọjá in ó my bá mi ra office, I nǹkan was kan. talking to him. I said, "You are mímọ̀ bá mi kí mọ̀mọ́ o, bá mi kí mọ̀mọ́." I sent Mo ní, him mo to ń his yọ̀, mother inú mi ń yọ̀ sí ẹ pé because I'm mo happy gbé màmá ẹ̀ about tira. you that you are, Ó láwọn yòókù your kò mother sọ̀rọ̀ is pé living with you, though there are some other areas ó gbé where I màmá ẹ̀ tira, don't. ó lóun fẹ́ ṣe ibìkan níwájú ilé òun kí He said he want to prepare a place in front of his house mo nínú mi. because your mother is with máa dà fún you. ọ I ní. said it will be Mo lá- well with mo ní you. bí mi ò sọ jáde Even lẹ́nu. if I didn't say Mo it ní bẹ́ẹ̀ ni ló out, máa dà fún ẹ Bible lórí ilẹ̀. says it will be well with you. pé o gbé ìyá ẹ tira. That you are omi living fún with your màmá mother ẹ ló ń jẹ. and you are feeding her. ò ń tọ́jú ẹ̀. You are taking Mo care ní, of her. má retí ó kẹ̀kẹ́ lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀. Don't àwọn expect àbúrò ẹ̀ anything o. from Bọ́ bá your mú wá, sibling. wọ́n mú wá fún ara They wọn. bring it, Kí ni so mo be wí? it. Otherwise, Kí ni mo wí? Fún ara bọ́n bá tún mú wá wọ́n mú wá fún ara wọn. if Ṣùgbọ́n ìwọ otherwise, yẹn no problem. jókòó. but you tó bá mẹ́bàá jẹ tẹ̀ bá fún want to eat eba. kó má la fún. Any food Lè the wo woman ebi jẹ. want to eat, give her. tó bá mọ̀ pọ́wọ́ ìyàwó ẹ̀ ò ká. If you Banani. know your wife cannot handle it, Banani then tira. look for a Casual. sale girl. kò fún lórí kìnní kan bá wọn fọ́. Give the Ṣe bẹ́ẹ̀ clothes díẹ̀, to kó the dáa. dry cleaner. oúnjẹ mélòó lágbà ń jẹ. How many food do our aged lẹ́yìn person want oúnjẹ to àárọ̀ eat? ó dalẹ̀. Maybe after the breakfast, maybe the dinner. ó dalẹ̀ tó bá yá ikú ẹ̀ tó ń gbà yẹn ó máa dí. Before you know it, that your belly will soon will inú be mi ń dùn tightening. sí n bá kiri bẹ́ẹ̀ inú mi ń dùn I'm sí very inú mi happy kàn with yọ̀ him. sí inú mi ń dùn sí pé Very happy with for him taking care of your mother.
pé ó ń That's tọ́jú right. màmá rẹ̀ bíbélì ló múṣẹ. san oore òbí ẹ fún. Repay the good thing your parent has done for you. orí ilẹ̀ ló ṣe sí. You are doing it upon the land. kò tó kò tó. It's not sufficient. gbogbo àwọn ọmọ mi tó ń ṣe marriage ni mò ń bá sọ o. I do discuss this with all my children that are marrying. tó bá fẹ́ kó dáa fún ẹ. If you want it to be well with you, bá ṣe tètè máa ṣe. if you have not been doing it, you better start it náà now. níyàwó ẹni ò jẹ́ kó tọ́jú wọn. Because when you marry now, they tọ́jú will nígbà say tó ti gbé it's yàwó. your wife. You have not been doing it when you are still a bachelor. They will now implicate your wife. iye rẹ ló ń jẹ. ọmọ àgbéyàwó ọ̀ràn. May you not marry wrongly. ó sọ bẹ́ẹ̀ mẹ́ni lọ́kọ ọ̀ràn. I will Èmi not náà ti have gbéyàwó ọ̀ràn. a wrong husband or wrong wife. yèyé ẹ. Your mother, bàbá ẹ. your father tó mú ẹ wáyé. that brought you to this world, ọlọ́run number 2. they are your second kí ló God. porúkọ ẹ. Your second lẹ́yìn God. ọlọ́run tí a ò After rí. God, the òun ni invisible ọlọ́run tí ẹ God. fojú They are rí. they are the physical God you can see. wọ́n sákàsákà They have nígbà tán dé kí ikú, ability kí àmà jẹ́, kí kíní kan máa running jẹ́ ọ. up and down for you not to Nísìnyí suffer. báyìí, But eyín now, mi tán lẹ́nu, they are etí now mi growing lọ, old. wọn ò lè sá káàkiri, They wọn ò cannot lè run tọ́bi wọn. up and down Ọ̀pọ̀lọpọ̀ wọn ò again. sùn. ẹlòmíì inú wọn ti ná pàtẹ́kẹ̀ torí tiẹ̀. some of them they have high blood pressure for your case. Or don't you know parents do concern about their children? ọ̀pọ̀lọpọ̀ obìnrin gbàgbé ẹ̀ Let's leave that area. gbàgbé àrìsì gbàgbé àrìsì àwọn ọkùnrin náà ń ṣàrìsùn pẹ̀lú. Though men do spend sleepless nights, àrìsùn ti wá. but àdìsún tí wá máa ń dìgbà táwọn ọmọ yẹn bá ń gba ìnáwó. those of men is Ìgbà when tẹ́ you want to fọ́mọ náà spend yẹn on lẹ́yìn them. oṣù. Ìgbà táwọn ọmọ But yẹn bá gba ìnáwó táwọn bíi mẹ́rin bá wọ yunifásitì when lọ́wọ́ they ẹ̀ enter into tó higher wà institution, nílé tán tó o bá múra tọ́jú ọkọ ẹ̀ dáadáa kò ní sùn o. if you don't Tó bá take gba care Jésù. of your husband, then Tó bá you ń may gbọ́ not nígbà míì sleep. ọkùnrin á máa ní They sigh at times. ṣé mo parọ́? Am I lying? Ó lè jókòó sí pálọ̀ kó máa ṣé kò sí dádì ẹ̀. If you just sigh down at times, hope there's no Ọgbà, problem, daddy. níbo ló No, ṣe? there are problems. ó wá dáa fún ẹ tán. Now, Ó wá ṣe tán. you as a Ó wá ní child, kí it ìyá is àti now well bàbá, with you. ó wá lóun wá nǹkan lórí ilẹ̀. And you shun your parent. You are saying you all are will looking be for well with blessing. you in Jesus' Á name. dára fún wa lórúkọ Jésù. It's very good I should balance the scriptures. Ó tọ́ kí n fètò sí Bíbélì. Ó kù ó pọ̀ o. Ìtọ́gún. Ṣùgbọ́n mo kàn ní kéyìn yọ yẹn. There are so many, but just for me to take that Jẹ́ kí n few. tún fi lé lórí. Let me add this one. Give and it shall be what? Fífún ni a ó sì fi fún ọ. Má jẹ tọlọ́run. Don't Mama eat jẹ́ o. what belongs to God. Má jẹ tọlọ́run. Don't eat that Oore belongs to tó lè God. ṣe jù láyé. The only Tó good thing lè you ṣe can fún ààrẹ do jù láyé. that you can do to Ní yourself kókó nù tọ́lọ́run fún ẹ kó nà jáde. of what God gave you, Kó o gbà give kọ́lọ́run out. ló ní property ẹ. And Kó for dẹ̀ you dá to padà accept that fọ́lọ́run. your property belongs to God and Bá ti return pè it to báyìí, Him. dá padà. As He enter, then you Kò give túré it out. nǹkan, kò gbé lọ́wọ́ sọ. And you see somebody that need help, you help Tó him. lè ṣe fúnra ẹ tó ga. That is the greatest thing you can do to yourself. Yẹn ló jẹ́ pé o wáyé. Which means you are born well. So, let me now emphasize Ẹ jẹ́ kí n wá tẹnumọ́ ilé yìí. why God will bless you. Ìdí tí Ọlọ́run á fi bùkún ọ lọ́pọ̀lọpọ̀. Why, wherever you are, Ìdí tó fi jẹ́ pé ibikíbi tó bá ti bá ara rẹ, listen to me. wherever you are, Ibikíbi tó bá ti bountiful bá ara harvest rẹ, will come up. ọ̀pọ̀ ìkórè lábá ọ Point ni number wà kó one níbẹ̀. here, because Kókó àkọ́kọ́ níbí. Jesus brought judgment into the world. He came to judge Torí the pé world. Jésù mú ìdájọ́ wáyé, torí ìdájọ́ ló ṣe wá sáyé. Let me begin from Isaiah 32, Ìwé Àìsáyà orí verse 15, kejìlélọ́gbọ̀n a New Living Translation ẹsẹ̀ of the Living ìkẹrìndínlógún Bible. rẹ̀. It's good I read from my text. All my text is taken from Isaiah 32. 16a, Isaiah 32. Ìwé Àìsáyà orí kejìlélọ́gbọ̀n. Yes, Then justice Ẹsẹ̀ will rule ìkẹrìndínlógún. through all the land. yes. Sọ Yorùbá.
nígbà náà ni ìdájọ́ yóò máa gbé aginjù. ìdájọ́ nínú ilẹ̀ aginjù nínú ayé aginjù. Judgment. àti òdodo In the nínú wilderness. ilẹ̀ eléso. mo ń bọ̀ lórí òdodo. John chapter 9 verse 39. Ìwé Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ ìkọkàndínlógójì. John 9 39. Jòhánù Jésù orí sì wí pé, kẹsàn-án ẹsẹ̀ nítorí ìkọkàndínlógójì. ìdájọ́ ni mo ṣe wá sí ayé yìí. farabalẹ̀ kankan gbọ́ sí bíbélì ẹ̀ mo fẹ́ kán gbọ́. Open your Bible. tán bá tẹ bá mi ka wàá fi sùúrù kálẹ̀ mẹ́ta. You read it 3 times. We all hear. Jésù sì wí pé. ta ló wí pé. Who said? Jésù. mi ò gbọ́ òun ta ló wí pé. Jésù. ó yá sọ ohun tó sọ. Jésù sì wí pé nítorí ìdájọ́ ni mo ṣe wá sí ayé yìí. ó kẹ́ méjì sí. Jésù sì wí pé nítorí ìdájọ́ ni mo ṣe wá sí ayé yìí. ó kẹ́ ẹ̀kan sí. Jésù sì wí pé nítorí ìdájọ́ ni mo ṣe wá sí ayé yìí. kí náà ní Jésù sọ ẹ̀yin ọmọ Ọlọ́run. ó kẹ́ ẹ̀kan sí. nítorí ìdájọ́ ni òun ṣe wá sí ayé. Jésù sì wí pé torí kí ni mo ṣe wá sí ayé. nítorí ìdájọ́ ni mo ṣe wá sí ayé yìí. sọ̀yìnbó ẹ̀. Then Jesus said, I came into this world for judgment, as a separator, in order that there may be separation between those who believe on me and those who reject me. If you read it further. Tẹ̀ bá kà síwájú. ẹ máa kà lọ ní Yorùbá kẹ́ ẹ lè mọ nǹkan. kí àwọn tí kò ríran lè ríran àti kí àwọn tí ó ríran lè di afọ́jú. To make the sightless see, and to make those who see become blind. kí àwọn tó ríran. For those who can see become blind. Become blind. jọ̀wọ́ pé yẹn wà lágbára. You know that is ẹni tó fọ́jú. very kí náà ló strong. máa ṣe. A Only blind to see. can see. nǹkan tó bá mo kó mo rò wá ní John chapter 9 ni ọmọkùnrin tó fọ́jú láti inú ìyá. The bone of contention there in chapter 9 is the woman, a child that was born blind right from the womb. tí a bí ní afọ́jú torí kan lè ríran ni Jésù ṣe wá sáyé. Jesus came to this world for the purpose of those who were born blind. ẹni bá wá sọ pé òun ti ríran torí pé. If you now say you can see because you are Abrahamic son, you have the law, then you are blind. afọ́jú láti inú ìyá ẹ̀ ni o. He's a gbogbo ènìyàn ni afọ́jú blind láti from inú ìyá. the womb. We are all blind right from the womb. àríran láti We inú don't have Ádámù. eye. We cannot see right from ṣùgbọ́n àwọn kan Adam. wá dé torí pé wọ́n ní wọ́n jẹ́ ọmọ Abraham. But because Wọ́n some láwọn people ríran. came, they said they are Abrahamic ẹ̀rí son àwọn Farisí. that they can see. That is the Pharisees. ẹ̀rí èdè tán ló mọ̀ jẹ́ wọ pẹ̀lú fọ́jú bí. They asked Jesus, "Are we also blind?" And Jesus answered them, nǹkan tí mo wá ṣe gangan. "The purpose of my coming to this mo bá world mú àwọn tójú wọn fọ́. is kán for ríran. me to make the blind to see. ẹni bá lóun ríran. He that ojú say rẹ̀ máa he can fọ́. see will be ẹni ojú blind. ẹ̀ bá fọ́ tó bá ní. Then the Olúwa blind là mí ní ojú. who á said, ríran. God open my eyes, will see." mo wá ṣe ìdájọ́. I came to ohun tó jẹ́ judge kí ènìyàn ó fọ́jú láti inú ìyá rẹ̀ wá. the judgment of what made man to Torí be bẹ́ẹ̀ blind ni right mo from ṣe the wá womb. sí ayé. And that is the purpose of my coming to this world. kí ìdájọ́ dé sí aginjù. máa gbéde o. For judgment to come to the wilderness. torí kí ni Jésù ṣe wá sí ayé ẹ̀yin ọmọ Why Ọlọ́run. did Jesus come to this world? o ìdájọ́ dé sí aginjù. kóun dá ohun tó jẹ́ kí ènìyàn ó fọ́jú láti inú ìyá rẹ̀ wá. kóun dá lẹ́jọ́. That is for Jesus to judge those things that cause us to be blind right from the womb. anybody tó bá wá lóhun ti rí náà. Anyone that is now claiming láì tí ìdáhùn ṣọ́ọ̀ṣì ìdájọ́ that is lẹ́jọ́ able to ojú rẹ̀ see. máa fọ́ lọ títí láéláé. he will continue Kò lè in ríran his láéláé. blindness. a ò ní débẹ̀ lónìí. We may not get there today. John chapter 12 Ìwé Jòhánù orí kejìlá verse 31. ẹsẹ̀ kọkànlélọ́gbọ̀n. ìdájọ́ Judgment. ìdájọ́ Now, tí a bá ti ṣe ìdájọ́ Once ohun tó jẹ́ kí ayé judgment wa is kóró fulfilled, what make our ohun life tó a gbé bitter? Jésù wá sí ayé ni kí What- lórúkọ rẹ̀ ń jẹ́ ẹ̀yin ọmọ What brought Ọlọ́run. Jesus to this Ìdájọ́. world? tí a bá ti ṣe ìdájọ́ kínní Once yẹn the nínú judgment ayé wa is done, gbogbo Ísírẹ́lì níbí yìí
wọ́n rìn gàlagàla. Israelites Òun here, fẹ́ ṣe ìdájọ́. they were walking as they Òun kò jẹ́ káyé wọn ó létò. And Jesus wants to judge what disorganized their Gbọ́ mi o. lives. Listen to me. Gbogbo ẹ̀yin tó ń lọ orí òkè. All those who are going Ìyá bàbá rẹ̀ ní from òjẹ́ one kó- mountain to another jẹ́ kó bímọ. is your family, Ó fẹ́ rọrùn. your Bàbá mother-in-law kò fẹ́ that rọrùn. prevent Àti you gbogbo from having wòlíì tó ń bá child. yín sọ. And all Gbogbo the yín máa rọrùn prophets papọ̀ tí that ẹ̀ are tó bá implicating your jábọ̀ pa. parents, your mother-in-law, you put yourself into trouble Torí ìdájọ́. because of judgment. Orísun ìṣòro rẹ. The source of Tí the ò jẹ́ problem, káyé ẹ̀ korò. Tó What jẹ́ is- káyé ẹ̀ korò lórí ilẹ̀. what make your Torí life bẹ́ẹ̀ to ni be Jésù ṣe bitter. wá sí ayé. For that sake, Jesus came to the world. Ìdájọ́. Judgment. Orísun ìfọ́jú tó òfin The rírẹ̀. source of blindness that make you not to Torí bẹ́ẹ̀ see ló your ṣe wá goodness. That is the purpose of Christ coming to this world. nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé. Má ti kàjé nù. Wàá tú èdè yẹn pè lẹ́ẹ̀mẹ́ta. You will pronounce that word 3 Yeah. times. nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé. Okay, kan sí. nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé. Now Jésù ló is dé. the judgment of this ìdájọ́ world. ayé. Ìgbà wo ni ìdájọ́ ayé yẹn dé? When is the door Nísinsìnyí. judgment? Màá kà tán kẹ́dẹ̀ mọ̀gbà tó ti bẹ̀rẹ̀. For you to know when it Tọ́mọ̀ ti ṣe started. ìdájọ́ ayé. Ọ̀pọ̀lọpọ̀ yín rò pé ìgbà tán bá máa kó nìyẹn sínú àtọ̀ nìyẹn. Some people may be thinking on the judgment Now, day. now Ṣùgbọ́n is the nísinsìnyí- judgment of this world. Nísinsìnyí ni ìdájọ́ Now. ayé yìí dé. Now. Nísinsìnyí. Now. Nísinsìnyí. Now, the judgment crisis of this world is coming on. Now is the time. Sentence is now being passed on this world. Now is the time. Nísinsìnyí. Àṣẹ jáde. The authority has gone out. Bible is talking. Kà síwájú. nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé. nísinsìnyí ni a ó lé aládé ayé yìí jáde. Ẹnìkan wà láyé There is somebody in this world tó gbádé lérí crowned, táwa ọ̀run òfin jọba and the heavens were not, Ó able, lè were ní- not able to rule. He's a thief, àti ọlọ́ṣà. a killer. A máa dá lẹ́jọ́. He will be judged. Adé orí rẹ̀ máa kúrò. The crown will be removed. Aládé ayé ni. The prince of this Ó world dádé ayé. is Àwa ọ̀run crowned kọ́ ló himself. kọ́ dédé lórí. The heavens were not the one in charge of his Àkókò crown. ìdájọ́ rẹ̀ rèé. This is the time of his judgment. Bíbélì, a ó lé. aládé ayé The yìí prince jáde. of this world will Now. cast out. Àwọn. Now, the ruler, evil genius, prince, Kí lorúkọ rẹ̀? evil genius, Kí lorúkọ rẹ̀? evil Any genius, being. prince of this world shall be cast Prince. out, expelled, Evil, genus. Any being. Shall be Ọmọ cast aládé. out, Cast out. expelled. Jáde. A lè síta. Jáde. A lè síta. You are reading. Cast out, yes. Expelled. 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 A di lílé síta. A fi gbó ṣọ̀nà. We enter into the bush. Kò ní sí àyè fún mọ́ ní ìṣẹ́jú There kan. will be no chance for it in a minute. Ẹni tó dádé ní ayé. That crowned person in this Wọ́n pè world, é ó máa yé yín. they Evil give him genus. some Ìyẹn nickname. làwọn kan lọ ń sọ̀kò olù ní. It's the same Ew. person some people were throwing Yeah. stone at in some area. Ìyẹn lẹ́yìn kan ń wọ́n mi sí. He is the one some people were Ìyẹn lẹ́yìn kan ń jó tura sprinkling lílé lórí. water. Likewise, some Ìyẹn people lẹ́yìn were kan ń ta burning àbẹ́là incense. àti. Some Yeah, people are yeah. using candle against it. A ó lé kò ní sí àyè fún. It will be cast Ní out, ìṣẹ́jú and kan, there will be no kò ní chance for sí him in àyè. a minute. Tí mo bá ti parí ètò yìí. Once I ó máa finish fẹsẹ̀ this fẹ́. program, Á he will lọ, run away. á lọ He will run dèhùndèhùn. away. Nínú ètò ayé rẹ̀, á He will lọ run dèhùndèhùn. away Á from the lọ program of your dèhùndèhùn. life. Á lọ dèhùndèhùn. Satan will disappear from your life. Tèmi ẹlẹ́dàá bá ti parí ètò ìdájọ́. Once I creator Òun ló máa settle the fẹsẹ̀ issue fẹ́. of judgment, Kò he will sí run àyè. away. No chance for it. Cast out. A lè síta. Expel. When will this program start? You are ready. Ìgbà wo ni yóò ṣẹlẹ̀ Bíbélì. ni yóò bẹ̀rẹ̀? And àti I, èmi bí a bá gbé mi sókè kúrò lé ayé. Ta ni èmi ń bẹ̀ yẹn? jésù Jesus,
ta ni èmi ń bẹ̀ yẹn. Jesus Yes. Christ. ta ló ti ń bá a sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jésù. Jesus. ta ni èmi ń bẹ̀ yẹn. Who is Jesus Jesus Christ. tí a addressing bá ti here? gbé mi sókè kúrò níbo. Once I'm Bí lifted ayé. up from the world, èmi ò fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi. ènìyàn ni mo ń wá. I'm looking for men, méwèé ṣù wá. not Satan. mo máa lé dànù. I will cast it out. gbẹ̀yìn mi. But màá wá fa I ẹni. tún bá I ti will lè draw kúrò ní ayé. once I'm lifted up bá from the ti bá heart. ti gbé mi kúrò lórí ilẹ̀. Once Ní I'm ayé lifted ìpátápátá. up from the heart, màá fa ènìyàn. I will sókè draw men sọ́dọ̀. unto myself. kéde yẹn tó yé wa. the For next that one. language, Èdè for yẹn lè better máa yé understanding wa. of that language, tá a bá ka tán. And Èdè- I- ṣùgbọ́n ó wí Yes. èyí. If and when I'm lifted up from the earth lifted up from the earth. on the cross, Yes, you are reading. will draw and attract all men, Gentiles as well as Jews to myself. I will draw. màá fà á, I will draw. màá fà á. There is a magnet in me. Ohun kan wà tó ń that fa will ènìyàn mọ́ra lọ́dọ̀ attract mi. all men Tá a fa àwọn to ènìyàn sọ́dọ̀ mi. myself up there. Sọ́dọ̀ mi lókè lọ́hùn-ún. ṣùgbọ́n ó wí èyí. ó ń Túmọ̀ rẹ̀. ṣàpẹẹrẹ irú ikú tí The òun meaning. ó gbogbo kú. tá à ń tò yìí. All we ó are ń ṣàlàyé trying pé to say ikú oró is mi o. explaining tó his máa jẹ́ sorrowful kéde iṣẹ́ death. o. ó ń ṣe àpẹẹrẹ. We confirm Kí máa ń pè é? this. We make this possible. Eo. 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 Ikú He said Jésù. this to signify in what manner he would die. Ikú Jésù. The death of Christ. Kí n kọ́kọ́ mu níbi pẹ́ẹ́dẹ́gbẹ́ áńjọ́ ni. Let me start. Òun ni ìdájọ́ ayé. In simple play. Ìdájọ́ yẹn mo fẹ́ sọ̀rọ̀ The lórí death of Christ is the judgment of the world. Ikú Jésù ló lé èṣù lọ. The death of Christ cast away Satan. Ikú Jésù ló gba ènìyàn kúrò níbi tẹ̀sù ti ń jọba. Ọmọ The aládé death ayé of Christ. gbé ọ sókè. Ọwọ́ ẹ̀ ò tó ọmọ. Lifted man Ọwọ́ ẹ̀ ò up ní from tó wà Satan. mọ́. Satan will no Amen. more be Kò ní able to ní handle ìkànnì nínú ayé you. He rẹ̀. will not have Amen. anything to take from your life. À á fà mí sókè. I will be drawn Sọ́run. up to heaven. Ìyẹn ò ṣẹ́kọ̀ọ́ àrùn. Not today. Àgbé mi kúrò ní ayé. I'll be lifted pátápátá. up Mi ò ní sí nínú from ayé. the earth. Tí mo bá wá ti dé òkè. When I get to that Ènìyàn ń place, bọ̀ lókè. men are coming there. Lẹ́yìn yàbàrà. Torí In ìgbà tó digression. máa parí ìyẹn. By the time he finished Kú tó this, kú. Ó kú lórí igi. he died on the Ó lọ cross, sí ìsàlẹ̀ ẹlẹ̀. descended down Nígbà tó ń kúrò ní ìsàlẹ̀ ẹlẹ̀. while Ó gòkè living lọ sí- that pit. He ascended to heaven. Ọ̀dọ̀ àjẹ́ kí n rán yín létí. Let me Ẹ bá lọ remind primary you. school láti jọ. If you ever been to primary school in those Mo days, gba Ọlọ́run Olódùmarè gbọ́. Ẹ mọ̀wé mọ́ o. Àbí gbogbo yín ò lọ school láti jọ ni. Òkú Yọngi Ṣóò tí mo ń the death, mo ti ń gbàdúrà. the burial of the Ṣé man I wọ́n was ní ká talking ìjẹ́wọ́ about, ìgbàgbọ́ yẹn bẹ́ẹ̀? Wọ́n ń kà ń bẹ̀. Paul Youngry Show. Ọmọ rẹ nìkan ṣoṣo ní bẹ̀. Ẹ tàbí nínú It's only one son, Eh? born of Mary, ẹni tí ó jìyà lọ́wọ́ Pọ́ńtù Plátù. suffer ẹni tí a hand kàn of mọ́ Pilate. Àgbélébù. He was ẹni tí ó kú crucified, tí a sì tí a sì he sin. died and ó was buried, sọ̀kalẹ̀ sí ipò descended to òkú. hell, Ní jíǹde ọjọ́ ní kẹta. resurrected the ó third gòkè day, lọ sí and ó ascended jókòó to ní heaven, Ọwọ́ ọ̀tún sitting by the right Ọlọ́run. hand of ibẹ̀ ni God. yóò padà wá ṣe There is coming back to gbogbo judge the ìyókù mo world. gbà gbọ́ mo gbà mímọ́ gbọ́ mo gbà gbogbo rẹ̀ gbọ́ mo gba ìjọ Ọlọ́run gbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ that is statement of our church statement yẹn nǹkan tí a jókòó tì nìyẹn. Àwọn ọ̀rọ̀ yẹn, that is what we are sitting with. That is the foundation of the church. Bo ni Jésù wà lónìí. Where is Jesus today? Mo ní bo ló wà lónìí. Where is Jesus today? Bo ló wà lónìí. He's in the right hand of God. Níbi tó jókòó sí It lónìí. means where he's sitting, Agbára kan wà there is a tó máa power fà sọ́run. that will be drawing us towards him, that is towards heaven. Àbọ̀ bẹ́ẹ̀. We are coming there. Ṣùgbọ́n ìdájọ́ nínú aginjù. Judgment in the wilderness. Kí ni mo pè é? Judgment in the wilderness. Kí ni mo porúkọ rẹ̀? Judgment in the wilderness.
nígbà tá a bá ti ṣe ìdájọ́ Once torí ìdájọ́ ni mo the ṣe judgment is wáyé. established, I came to this world for judgment. ibi ikú Jésù ni a ṣe dá ayé lẹ́jọ́. The world were judged in the tí a death ti of dáhùn Christ. tí ò jẹ́ kéènìyàn ó gòkè. a dá a All lẹ́jọ́. those things that is hindering man from going above, there they were judged. Èṣù tó fira rẹ̀ jọba lórí ènìyàn. That is Satan Ikú that Jésù thrown himself ló lè upon jáde. man. The death of Christ cast him away or cast him out. ìsọtẹ́lẹ̀ kan jáde. That was a prophecy. ẹnu wòlíì Móábù ni ìsọtẹ́lẹ̀ ti jáde. That is from Prophet Moab. Not prophet Moab. Prophet, The prophet, the higher prophet, Prophet, by the Moabites. That is Balaam. Prophet Balaam, hired by the Moabites. In Numbers chapter 24, verse 17, then verse 8 and 9. Let's quickly read that before I go on. èmi rí i ṣùgbọ́n kì í ṣe nísinsìnyí èmi sì wò ó ṣùgbọ́n kò súnmọ́ tòsí ìràwọ̀ kan yóò tinú Jákọ́bù jáde wá. Understand bí tí mo lọ mo dé hùn. Ìràwọ̀ kan bolóhùn ti máa jáde A wá. star, Jákọ́bù Eo, inú Jákọ́bù a star will emanate from ọ̀pá aládé Jacob. kan yóò sì tinú Ísírẹ́lì jáde. ọ̀pá aládé kan yóò ti bo jáde. A scepter Ísírẹ́lì. emanate from Israel. yóò Number sì 24 là ń kà o. Number 17, 24 verse yóò 17. sì kọlu àwọn igun Móábù. ó ń bọ̀ wá ṣe é rí i pé sẹ́ẹ̀dì ògbèjà ara rẹ̀ They are ó not ń fighting bọ̀ ó for máa themselves. kọlu Móábù. But somebody is coming that will smote Oh, Moabites. yóò sì ṣẹ́ gbogbo àwọn ọmọ ìrọ́kẹ̀kẹ̀. bẹ́ẹ̀ ni gbogbo ọmọ ẹ̀rọ kẹ̀kẹ́ pátápátá ló máa ṣẹ́ lápá ẹsẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹsàn-án lórí kan náà. Ọlọ́run mú un láti Egypt jáde wá. bẹ́ẹ̀ ni ó ní agbára bíi ti àgbáǹréré. Ísírẹ́lì nìyẹn yes. ó jẹ àwọn orílẹ̀-èdè. òun ó jẹ àwọn he will orílẹ̀-èdè devour tí í ṣe ọ̀tá rẹ̀ run. gbogbo ọ̀tá pátápátá ló máa All the jẹ. enemy will be yóò devoured. sì fọ́ egungun wọn. yóò sì fi ọfà rẹ̀ ta wọ́n lé àtakò yọ. yóò jẹ wọ́n run. He will yóò devour fa them. egungun wọn. He will break yóò their fi bones. ọ̀tá rẹ̀ pa wọ́n. He will Gbogbo destroy ẹni them dìde through sí his Ísírẹ́lì. sword. All those rising against Israelites. ìràwọ̀ kan á jáde. A star will emanate. ìràwọ̀ kan bá ti dé. Once the star appear, ọ̀ wá jẹun. who is Àwọn he ọ̀tá coming to Ísírẹ́lì. destroy? gbogbo ọ̀tá pátápátá. All the enemy. devour Ajẹwọrun yóò fọ́ egungun wọn. will break their bones. nígbà tí ìràwọ̀ yẹn bá ti dé. Once the star appear, àti Ísírẹ́lì jáde. he will come out of ìgbà Israel. tọ́lọ́run mú Ísírẹ́lì bọ̀. When Israel were jáde. coming, ìwọ mi ní agbésókè bíi tàgbà rírí òróró títún ní Jésù dá lẹ́ni ní orí àpè mi sílé Olúwa Bíbélì ṣe mọ́ mi ó ti gbé orí mi sókè fún ara rẹ̀ fún ara rẹ̀ ó ti rán lọ́wọ́ sí mi ó gbé mi sókè mo dájọ́gò. ọ̀tá kò sún tó kàn ọ́ lórí ọ̀tá. you are less concerned about the ẹni tó ń bọ̀ wá enemy. dì pẹ̀lú ọ̀tá. The person coming to deal ìràwọ̀ with kan them, kí with lorúkọ the rẹ̀ enemy, Ìràwọ̀ a star, kí lorúkọ rẹ̀ a star, ọ̀pá aládé kan a scepter, ìràwọ̀ kan òun ló máa A wú star ọ̀tá mọ́lẹ̀ òun will ló máa fọ́ destroy, egungun rẹ̀ will òun ló máa devour jẹ wọ́n run their bones. kò sún tó kàn ọ́ pẹ̀lú you are less ọ̀tá concerned about òun the ló máa enemy. lé ọ̀tá jáde. He will cast the enemy out. I see him, mo ń wo ó. but not now. Not now. I behold kì him. í ṣe ìgbà tí Bálámù ríran ni ọ̀rọ̀ yẹn pàṣẹ ó ló ń bọ̀ lọ́jọ́ iwájú. The Ó dẹ̀ ti thing ṣe. will happen Wo in the Bíbélì ló ń future, kà, Bíbélì ló not ń kà. Ó mẹ́rin when But he he, was but seeing he the is not prophecy. near. Yes. A star Asta. shall come out, Asta. shall come forth of Jacob, Asta. and Yeah, a scepter. Ó tó. Ìgbà tá a wá bí When he was born, àwọn kan dédédé láti ìlà oòrùn some people came from the east. wọ́n wá sí Bethlehem. They came to Bethlehem. Àwa rí kí ni wọ́n rí? We saw a Warren. Kí ni star. wọ́n rí? Àwọ̀ rẹ̀. Kí ni wọ́n rí? We saw a star.
wọ́n ní àwọn fẹ́ wá forí balẹ̀. They want to bow down for him. Hẹ́rọ́dù rọrùn wọ́n ní ká máa pa ọmọ wẹ́wẹ́. Herod put himself into trouble for slaughtering the young ones. Arákèdè ń sọkún nítorí àwọn ọmọ rẹ̀. Rachel wept ó ní ká máa pa. because of his Wọ́n bẹ̀rẹ̀ sí ní children. pa ọmọ wẹ́wẹ́. Herod commanded them to be killing the Ó infant. ti mófo. He has failed Ìlà ṣe already. fi kọ́ pé That is why At the the sing was sung, Násárẹ́tì làábì. or it was written, he will be Torí pé ó born fẹ́ in kókó Nazareth. yẹn, àwa kọ̀wé rẹ̀. Bíbélì ni Because mo kà Satan wọ́n must láyé, fail, Bíbélì dáadáa it is lónìí o. written, Egypt la ti máa tọ́. my child will be trained in Egypt. Ẹgbẹ́ Take ọmọ him. gbogbo àgbáyé ní sẹ́ni kankan ló. Egypt máa pín bẹ́ẹ̀. Egypt ló máa will tí partake ọmọ in mi me. dàgbà. Wọ́n ló máa bá Egypt mi will kọ́ máa train jáde. my child. Sókè wá ṣàṣìṣe. It's not a Má gbọ́ mistake o pé Israẹli lọ Egypt. that Israelites went to Egypt. Kó Israẹli jáde ní Egypt láti That pàṣẹ Egypt, Mósè. Israelites were Kètò taken out of ṣàṣìṣe. Egypt Gbọ́ mi o, gbọ́ mi through o. Moses. It's not a Ojú mi mistake. ló máa ṣe o. Listen to me. I will Ojú witness báyìí it. ló máa ṣe. I will witness Tí mo it. bá dẹ̀ ń lọ, Ọlọ́run á rèsì àwọn ìran tí ẹ̀kúnrẹ́rẹ́ Possibly tí mo sọ have yẹn á ṣojú wọn. gone. God will raise some people that this thing will Jésù be, jáde láti ilẹ̀ yìí. that Jesus will Àwọn be ó raised ti wá from this ṣiṣẹ́ tí wọ́n. The- Ìgbàgbọ́ ti kú mọ́ wọn lọ́wọ́ lọ. Àwa Those people, they've done their own, and the faith is Egypt láti máa dying. tọ́ ọmọ mi. Egypt will my child be trained. I'm talking to you young ones now. I'm talking to Àwa you. ọ̀dọ́ ni mò Torí ń bá mo ti ń sọ̀rọ̀ ṣẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. báyìí. Ẹ̀yin ló ń lọ You are going there láti lọ là wọ́n ní. to open their Kí eyes wọ́n kú òun òkùnkùn bọ́ for sí. them to come out of darkness into light. Gbogbo 490 tẹ̀ ń ṣe bẹ̀ ló ti wá. All the Ibẹ̀ ni Yahoo 419, ti wá. 419 started from that place. Ibẹ̀ ni phonography ti wá. Ibẹ̀ All ni this drugs ti wá. pornography, Àmọ́ cocaine rí. we never knew cocaine. Ibẹ̀ ló ti wá. All those hard drugs, Gbogbo ìwà burúkú ọ̀dọ̀ wọn ló ti wá. all those evil Àwọn ló things sọ pé Ọlọ́run sí. emanate from them. Ibi là ti máa kọ́ jáde. But here, the children will be So raised we are moving on. à ń tẹ̀síwájú Àwọn lójú. to open their eyes. Owó lẹ̀ ń wò lẹ́rù kan lówó. You are thinking they are rich. Àwọn ní kankan. They don't have anything. Kí ni mo wí? Egypt was the richest, the greatest country in the world. Egypt ni orílẹ̀-èdè tó lọ́rọ̀ tó lágbára tó ní ipá Ibẹ̀ náà ti jù. lọ ń jẹun nígbà yìí. There is the nation that was feeding the whole world then. Eo. But when, Orí wúrà nǹkan. when God removed his support from them, Orí wúrà it nǹkan. became another thing. What about Olórí the wúrà wà lórí. golden hair? Bábílónì ló Where jẹ́ is the bẹ́ẹ̀. golden hair? Ó That is dilẹ̀. Babylon. The Babylon become another So, thing. ojú òní lẹ fi ń wo nǹkan. You are looking at the thing of Bẹ́ẹ̀ today. rí àwọn tó rò pé a máa tọrọ forget about it. Those who are thinking Forget that the about it. African will be The beggar gospel will move out of forever. this country. ìhìnrere àti Ó orílẹ̀-èdè yìí gbàgbọ́, jáde. àwa tó gbàgbọ́ wà ń Whether you jáde believe tí it ó or wà. not, those who believe it are here. Ìbí nìrere ti máa dún jáde. Gospel will Owó go wa tó out of bàjẹ́ here. yìí. Owó wa tó bàjẹ́ yìí. This money Ó sì that máa strong. is Bó you ṣe know máa fún ìrere crumbling nù. now will be strong just for the sake of the gospel. 578 or 585 to a dollar. A Ó dollar ti fẹ́ wọ to a 600. naira is now moving towards 600 Ilé òní naira wa. per dollar. That is none of our own business. Ẹ jẹ, You will eat. ẹ kọṣọ, You will. ẹ ní tọrọ. You have clothes. You will not beg for Alẹ́ food. nìkan tó ń fúnni lóhun gbogbo láti. We have somebody that is giving us all things to use Torí ìdájọ́. because of judgment. Torí Purpose of judgment have I come to this torí world. ìdájọ́ ló ṣe wá sí ayé. He came to the world Ìdájọ́ for bẹ̀rẹ̀ judgment's sake. nígbà tí a gbé And the Jésù judgment started tí ìrìn àjò àti gbé sókè kúrò ní ayé. when he is Ṣé ẹ rí about gbogbo to ohun depart tó from jẹ́ this kílẹ̀ world. lé mọ́ ọ? All those things that's Ohun tí ò making jẹ́ things kó to rí be tough. ire rẹ. All those things that Jésù is wá hindering dáadáa your jọ. good I quickly things. mention them because I was They are the very things that Jesus came Number one. to Number destroy. one. Number Ìkíní one. nínú wọn. Number one. Ìkíní nínú rẹ̀ The power of sin. ní agbára ẹ̀ṣẹ̀. Kí mi kúkú pé lórúkọ kí n má kàn fún òyìnbó qualify. Let me give it his name. Mo sì lè máa kun lọ́dà. I may be painting it, But mi ò ní kun lọ́dà. but I will not. He came to break and erase Ó and cancel
the power agbára tó ń gbé ẹ̀ṣẹ̀ rìn agbára tó ń ti ènìyàn The tó máa ń propeller mú ìwé behind láti sin. máa ṣe lòdì ẹ̀mí òdì kí ni mo porúkọ rẹ̀ The wrong Kí ni mo pè? spirit. ṣe é rí àwọn boys yẹn àbẹ́ rí wọn. You see those young boys? ọmọ yín ò ní yàyà kó ya wọn. May your tọmọ máa ń ṣe son lòdì tó bá jáde lákàtà yẹn. not become vagabond. wàá kàn rí a ti ṣe irun bẹ́ẹ̀ dáadáa báyìí. You see, a máa ra títì káàkiri. they just be behaving Ẹ̀mí somehow. òdì. ẹ̀mí òdì ló mú A wrong ọkùnrin spirit. tó mú ọkùnrin ń bẹ́ rẹ̀. ẹ̀mí òdì ló bá àwọn ọmọ tó ń ṣe kí ni ẹ̀mí ṣe fáfà ẹ̀mí wo kiri láì ṣiṣẹ́ Without working, láì ṣiṣẹ́ lọ kọ́ bíríkìlà getting money, Lọ go kọ́ and learn welder. bricklayer, lọ welding, kọ́ mẹ́kà. mechanic. wọ́n tèmi jẹun àbáyìn jẹun They still eat. tí o bá sí télọ̀ tí ara aṣọ wọ̀ If there is no tailor, will you be able to have any clothes to put on? ọkọ̀ṣẹ́ ó ṣe kàn ọkàwé ó kọ̀ṣẹ́. Didn't learn any work. Learn something. tẹ́mi ò dìbò àti wàdà àjọ máa mẹ́kẹ́ àjọ máa mẹ́kẹ́ kí ló fẹ́ fi mẹ́kì ẹ̀ What is he that want to use to make it? ó máa kú dànù ó You máa will kú. die. àṣìṣe kí ni mo pè é wà á máa ṣe ìfẹ́ ẹnu ẹ̀ Wrongdoing. You wà á just be máa doing ṣe your ìlú. will. ẹ̀mí You be àṣìṣe doing yẹn ló wọ contrary. bábélì That contrary ẹ̀mí spirit àṣìṣe entered into yẹn Babel. òun ló bà lérú bẹ́ẹ̀nì It came upon tó fi Reuben mú ìyàwó bàbá that rẹ̀ make tó fi him to sùn have sí affair láì tí kú. with the wife of his father while the father is still alive. ẹ̀mí àṣìṣe yẹn ni ó Contrary ṣe pàdé spirit. àlàáfíà nínú ilé tí Léfì àti Símónì lọ́ra ayọ̀ They make tí wọ́n lọ tí a wọ́n peaceful lọ meeting, pànìyàn mí àṣìṣe and that two wàá brother máa ṣiṣẹ́ ṣáá never wàá máa ṣiṣẹ́ ṣáá. went ahead to misbehave in the town. Paul fi sọ pé It's a ohun tí contrary èmi ṣe, spirit. èmi kò ṣe kí ni That kò is why mọ̀. Paul said, "What I'm doing, I do not know. ire tẹ́mi fẹ́ ṣe èmi ò lè ṣe The good I want torí to ẹ̀ṣẹ̀ tí ń do, gbé. I was unable to do it because of the sin that dwell tó in ń ṣe me." tí ò lágbára lé lórí yẹn. Many things you are doing that Jésù don't wá have dá power over lẹ́jọ́ it. Jesus tí a came bá to ti judge dá you. yẹn lẹ́jọ́ nínú Once ayé rẹ those things is lórí judged in your rẹ ó life, ṣe rere. it will be prosper upon the land. ìyẹn ló ń tì ọ́ lọ níbi ire ẹ̀ That is what is Tó bá pushing kù díẹ̀ kó you wá ẹ̀kẹ́ against báyìí. your good thing. adarí ẹ̀ sígbó When it remains Tó bá kù small díẹ̀ for you to kó get rí mú in, báyìí. you Adarí ẹ̀ sígbó. run away. inú ẹ̀ ló ń gbé You go astray. It's kòkòrò tó dwelling ń in jẹ̀fọ́ you. ló wà ẹ̀yin ọmọ Ọlọ́run. That evil kì í is in ṣàjẹ́ ilé you. bàbá ẹ̀. It's not the witches and wizards of your Mi ò father's fọwọ́ jẹ́ house. òsínbẹ́ o. I'm not saying they are not àwọn yẹn ò lè there. ṣe kankan. They cannot do anything. oúnjẹ àjẹ́ ní ẹ̀mí àṣìṣe. The food for the witches and wizards is the contrary ọmọdé dẹ̀ spirit. máa ṣe. wọn ò lè ajẹ́ ò lè pa tó bá ṣiṣẹ́. A witch cannot kill you if you don't misbehave. kí ló ṣe fẹ́ ṣiṣẹ́. How will you not misbehave? Yorùbá ní àìmọ́ rí. èèyàn kí ló ṣe There fẹ́ ṣiṣẹ́. is no way you will not make mistake. torí o ò lè mọ ṣiṣẹ́. You cannot torí but bẹ́ẹ̀ ló ṣe wá ló make gbúdọ̀ wá mistake. sọ́dọ̀ Jésù. That is o why ò you lè must mọ come to ṣiṣẹ́ lórí Jesus. ilẹ̀. There is no way you can do Ẹ̀mí it not àṣìṣe to ń make gbénú mistake. ènìyàn. The spirit, the contrary spirit is Jésù dwelling in a mọ̀ man. pé ò lè mọ ṣiṣẹ́. Jesus knew o ò lè this, pa that òfin we mọ́. cannot keep Ọ̀dà, those màá laws. try. Màmá ṣe That I will try. mi ò ní jalè. I will try not to steal. Màmá tíráì. ìjọ tó ti ń tíráì. Since you've been trying, have you passed? nínú Bíbélì tó bá tètè páàsì mẹ́wàá you are failing one subject failing. Biblically, once you fail you fail one law, you fail all. sọ pé bí skul sat ṣe rí skul sat yẹn là wá bá You bẹ́ẹ̀ know, kò kàn àwa o. we met school Wọ́n ti start in yanjú those ẹ̀, days. là wá bá nígbà táwọn grammar school 63 64 When we enter into grammar school, one subject failing náà. tó o bá ti kùnà lórí iṣẹ́ kò kan, fail. o ti Tó bá kùnà ti fail lórí maths, gbogbo kò rẹ̀. fail. ó ṣe wà ní yunifásitì mo ṣe ń sọ̀rọ̀ It's still in some universities. kó bá fẹ́ ṣe You want to do medicine? ó láwọn lẹ́kùn kan tó bá ti fail kan Once you kò fail fail gbogbo kọ́ọ̀sì a particular gbogbo kọ́ọ̀sì ọdún course. yẹn ló máa túkó.
at some level, Bá a ṣe ń then sọ̀rọ̀ you lórí have to ní receive medicine for ló ń it. sọ. I'm talking of medicine. tó bá ti nígbà tó bá ó ti level kan tó bá fail ẹyọ kan At a particular level of that course, bó ṣe course mẹ́wàá lè ṣe lọ́dún if you are doing 10 courses class lọ́dún that yìí, year, course mẹ́wàá wá yẹn ló máa o pass mẹ́sàn-án o ṣùgbọ́n you o pass 9, o qualify láti gúnni you lábẹ́rẹ́ fail. o máa pànìyàn a fẹ́ kó o pànìyàn It means Jẹ́ ká you sí become o. a murderer, Wà á a pànìyàn medical má murderer. pànìyàn wà á tún. For you not to òwe. kill people, you have to do, you receipt for the exam. o lè dọ́run You can't get to heaven. èrò ọ̀run àpá olùwọ́mà èṣù máa jẹ ọ́. Satan Oúnjẹ will èṣù ni consume ọ́. you, Ah, become pé a- kéṣù ni ọ́. you become Wà á a pass. meal to o Satan. fẹ́ nílẹ̀ yọ kan kéṣù máa jẹ ọ́. For Ẹ tún Satan gbogbo not to ẹ̀ kó. consume you, call Ọlọ́run bó o ṣe and lẹ́ẹ̀mẹ́wàá receipt. o lè paasi gbogbo ẹ̀. If you sitting for it 10 times, you can't pass all. ìyẹn la fẹ́ kọ́ pé. That Róòmù is the orí law. kẹjọ, That Róòmù is orí why kẹjọ, Romans chapter ẹsẹ̀ 8, kẹta ìkẹrin. verse 3 and 4. ohun tí òfin kò lè ṣe. What the Lord cannot torí pé do. ó jẹ́ aláìlera nípa Because ti ara He's ọlọ́run ọmọ feeble rẹ̀ physically. ní àwòrán ara ẹ̀ṣẹ̀ God sent his own jẹ́ sin, bí the body ẹbọ of sin, fún ẹ̀ṣẹ̀ as sacrifice láti for dá sin, ẹ̀ṣẹ̀ lẹ́bi to nínú judge kéde sin nínú in ara flesh. kí a lè mú kéde iṣẹ́ kí a lè mú òdodo òfin kó lè ṣẹlẹ̀. For pa the law of righteousness to kó be lè fulfilled, dolódodo for you to become kẹ́mi àṣìṣe righteous, jáde for the wrong spirit to vacate from your kẹ́mi life. àṣìṣe jáde For the kẹ́mi contrary àṣìṣe ò spirit bá vacate jáde from your ó lè life. gbérí Otherwise, you cannot progress. kó o kójọ wàá dànù Even if you gather, you Kójọ will wàá scatter wọ́. it. You gather it, you will scatter it yourself. tẹ́ ẹ bá ń jáde When àwọn you are tẹ́ ẹ ń going wò out, lókèlókè lẹ́wọ́ àmọ́ pé those whom you are tìmìtìmì looking kó afar of, it is then you tí will o know they are àfi tí nothing. bíbélì ò bá ní ṣe kò sẹ́nìkan tí onínú wàhálà lóníkàlùkù wa iná ń jó iná ń jó Everyone is iná in ń jó trouble. iná ń jó lára wọn. Fire is burning within. ọlọ́run fẹ́ kó o ṣàṣeyọrí o God wants you to prosper. ọlọ́run fẹ́ kó o ṣàṣedànù o. God don't want you to be wasted ẹ̀mí away. àṣìṣe wà But the spirit, the contrary o spirit is lè there. pa òfin mọ́ You can't keep the òfin ò law ní agbára The law láti has no gbà power lọ́wọ́ àṣìṣe to deliver us from ọlọ́run wọn mistakes. ná a star It's only God ní that sent the àwòrán star ara in his Ọ̀rọ̀ image náà of di- sin. And the word became flesh. ó wá dá ẹ̀ṣẹ̀ lẹ́bi. Now came to judge the sin. mo ti ń kánjú ohun tí òfin kò lè ṣe What the máa bá Lord òun. do not do. torí ó jẹ́ kẹ́ni Because it's feeble. ó jẹ́ kẹ́ni nítorí ohun tí òfin kò lè ṣe bí ó ti jẹ́ aláìlera nítorí ara ọlọ́run rán ọmọ tìkára rẹ̀ lé àwòrán ara ẹ̀ṣẹ̀ àwòrán kí ló gbé wọ. The image Ara of ẹ̀ṣẹ̀. sin. Jésù ṣe ẹ̀gún àfi Jésù ṣe ẹ̀ṣẹ̀. àbí Jésù ṣeun gbogbo fún mi. díẹ̀ torí náà Ó ti bọ́. Àbí Jésù ṣe ẹ̀gún. Àbí Jésù ṣe ẹ̀ṣẹ̀. Àbí Jésù ṣeun gbogbo fún mi. aràn ní àwòrán ara ẹ̀ṣẹ̀. He was Ó sì dá sent ẹ̀ṣẹ̀ in the lẹ́bi image nínú of ara. náà sin. ó ti fo èdè kan àti Àti gẹ́gẹ́ bíi kẹ́ni àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀ bí ẹbọ fún kíni o Sacrifice ẹ̀ṣẹ̀. for sin. ètùtù ẹ̀ṣẹ̀ gbọ́dọ̀ wà. There should be an atonement for sin. as an offering for sin. There must be an offering for sin. Ètùtù gbọ́dọ̀ wà fún ẹ̀ṣẹ̀. He must judge sin. Ó ní láti And dá there must be ẹ̀ṣẹ̀ an lẹ́jọ́. offering for sin. Gẹ́gẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀. Condemned sin in the flesh. Sin must be condemned. A ní láti dá ẹ̀ṣẹ̀ Subdue. lẹ́bi. Overcame. Sin must be Deprived. overcome by somebody. Ẹnìkan ní láti borí ẹ̀ṣẹ̀. Somebody must make a sacrifice for sin. Ẹnìkan ní láti jọ̀wọ́ ara rẹ̀ fún ẹ̀ṣẹ̀. Gẹ́gẹ́ bí ẹ. Gẹ́gẹ́ bí ẹbọ fún ẹ̀ṣẹ̀. Before you can overcome sin. Ká tó lè borí ẹ̀ṣẹ̀. Somebody must overcome on your behalf. Ẹnìkan ní láti borí ní ipò wa. It has to be judged. Ẹnìkan ní láti dá lẹ́jọ́. Torí ẹ̀ṣẹ̀ ló wà lórí ilẹ̀. Because sin is upon the land. Ẹ̀ṣẹ̀ ló ń tì ọ́ lọ níbi It ilé. is sin that is pushing you away from your good. Kókó àkọ́kọ́ nìyí. That's point number one.
pé ohun tó ń tì ọ́ lọ kúrò níbi ire. That thing that is pushing you off your good thing. mi ò fẹ́ kúrò níbi ire mi. I don't want to leave my good things. Jésù ló wá dá lẹ́jọ́. Jesus came to judge that kẹ́mi thing. yẹn má tì ọ́ mọ́. For that spirit to stop torí bẹ́ẹ̀ pushing la ṣe you. kán máa gbé. And the purpose is being a crucified. pè ní ògbólógbòó. It is called the old. Róòmù orí kẹfà ẹsẹ̀ kẹfà. In Romans 6, a kan ògbólógbòó ọkùnrin ẹ̀ṣẹ̀ mọ́. the àgbélébùú old pẹ̀lú man Bí a of má sin bàa was sin ara nailed to the ẹ̀ṣẹ̀ cross mọ́. for us not to serve Jáde. that body of sin. nítorí àwa mọ̀ èyí pé eléyìí dájú. a kọ ògbólógbòó ọkùnrin wa mọ́ àgbélébùú pẹ̀lú rẹ̀ kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run. kí ni a máa parun o. ara ẹ̀ṣẹ̀ Destroy Ohun the tó body tì ọ́ of yẹn á sin. parun. That thing that Kí is àwa pushing má ṣe us sin must be ẹ̀ṣẹ̀ destroyed. tó bá ti run ò ní jẹ́ ẹrú. One kò ní máa tì ọ́ is báyìí. destroyed. You will Lọ not jáde. be a Lọ slave jáde. to it. gbẹ̀yàwó níyàwó. You will not be a Gbogbo slave. ẹ̀mí to yẹn ò it. ní máa bá ọkọ That wọrin mọ́. spirit will not accompany you again. We know that our whole unrenewed self tí o ti bọ́. was kárí. nailed. má kanjú. our unrenewed self the wicked self the evil Ara man wa ẹ̀mí in wa us, tí ò tí ì gba ìràpadà the evil yìí. man in us. Ẹni ibi tó ń gbénú you wa are reading yẹn. the Bible. Was nailed to the cross not with that him. it will be nailed. Kì í ṣe pé àá kàn án. nailed. Ṣùgbọ́n wọ́n ti kàn án. In order that our body, which is the instrument of sin, your body is an instrument of what. Ara wa tó sin. jẹ́ irinṣẹ́ ẹ̀ṣẹ̀. wọ́n jà Might- ìlàbùjá wọ́n bọ̀ wọ́n jà ìlàbùjá wọ́n jà ìlàbùjá gbogbo wọn ti máa kówó wa tán. tó o bá rí gbàlà You are saying they are stealing the money. ìyàwó ẹ̀ bá ní ṣéǹjì bó o ṣe máa Abuja. kówó ẹ̀ ló máa wá. If you are not safe, if your Níyàwó wife ẹ̀. should be richer than you, how to steal from her money is what you'll be looking for. ní lẹ́nu àwọn máa jùlọ bórobórobórobóró tó máa pa oríṣiríṣi rọ mo fẹ́ bá ọ̀rà mo fẹ́ bá Be ọ̀rà. making different àbó types of tí ilé lies. ọkùnrin tí ó jẹ́ pé olóhùn tíyàwó ẹ̀ fẹ́ kọ́lé tó jẹ́ pé kò jẹ́ kó kọ́. Have you not seen a man that his wife want to build a house? He prevented her from doing bóyá ó that. yẹ kó fi 20 million kọ́ ilé. Maybe you want to build a 40 house of million. 20 million. 20 million yẹn bèrè lọ́wọ́ ọkọ mo ló kówó yẹn sí. Ask Kò lè from mọ̀. the man, after collecting the money, what did he use it for? He can't account for it. àyà rẹ̀ I mean, his wife. ọkùnrin tó dẹ̀ dánwó ẹ̀ níyàwó méjì o. And the man that is doing that has only one wife. bẹ́ẹ̀ ni obìnrin bó ṣe máa wú kọjá mọ́lẹ̀ gàrà gàrà How gàrà. he will pull down the woman. oníṣẹ́ ìwèrè òbú oníṣẹ́ ìwèrè òbú. wọ́n máa fún wọ́n máa fún wẹ̀rẹ̀ kẹlọ́kọ̀ àkọ́kọ́ sọ́dọ̀ ara ẹ̀. So he'll be making different kind of ọ̀gbẹ́rẹ́ parables. rẹ̀ jẹ. You are cheating yourself. so Abuja lẹ ń wò You are jìbìtì ń looking lọ at nínú ilé Abuja. kankan. There is cheating, dubious character in different homes. ṣé ẹni tó ń lu jìbìtì nínú ilé. Somebody that is nínú fíìmù, duping nínú his báyìí, own wife tó bí lu jìbìtì. or duping his Ìyẹn ló máa husband. gbé sí jẹ́ kí mi lo èdè ọmọ mi kan ṣé yẹn náà máa fowó hàn wọ́n á fowó hàn. Is he the one that we show money to? èdè ọmọ mi kan. The language of one of my sons. ó kówó jẹ mo ti gbàgbé iye tó kó ó wá sá He lọ embezzles some amount of money, he now ó ran wá away. send the death certificate. He sent death certificate. wọ́n lọ sí village wọ́n lọ sìnkú ẹ̀ ní They village went to bó ti their kú. village to celebrate his burial, that he has died. ẹnìyẹn náà máa gbé lọ sí Aso Rock. Is he such people? Are they the one that we take to Aso Rock? millions ló ti kó èyí ṣe trillions o. He's just embezzles of ẹnìyẹn náà millions máa of ẹ wá ń naira. bú a. And now you Ìwọ are gan ṣe ní- using Abacha. You Ìwọ- will even do ìwọ more gan than òfurufú this. Abacha. owó tó ń lọ Nàìjíríà lórí tá ń kó The ó money- tẹ̀lé tá Abacha kó. That is being embezzled today in Don't this go country lower, is lower. even more than that of Abacha. Abacha burúkú yẹn yóò bá ṣe Abacha burúkú yẹn. That Ìwọ wicked gan Abacha. burúkú dà. Even you Dà yourself, yẹn. you are wicked. ó ṣe rere lórí èyí.
yìí. You will prosper upon the land. ẹ̀mí tí ò jẹ́ kí n ṣe rere. That contrary ẹ̀mí spirit, àṣìṣe. that evil spirit, a ti kàn ọ́ mọ́. you've been crucified a sì kan ẹ̀mí náà mọ́. and have been crucified already. o ní ṣe rere lórí ayé mi You mọ́. will not succeed lórí over my ẹsẹ̀ rẹ life torí ikú again Jésù. because of the death of ẹ̀mí Christ. àṣìṣe ò ní ṣe rere lórí ayé mi mọ́. Every contrary spirit, you will not succeed over my life. You o will ní crucify. tìmí sì ṣe mọ́. You will no more push me mo gba astray. Jésù gbọ́. I believe mo gba God. ikú Jésù gbọ́. I believe in His death. mo gba ikú Jésù gbọ́. I believe in the death of mo gba Christ. ikú Jésù gbọ́. I believe in the death of ikú Christ. Jésù olùgbàlà. The death of Christ, ó gbà mí of our lọ́wọ́ Savior. àṣìṣe. Deliver me from mi ò ní mistakes. kọlu Bíbélì mọ́. I will, mi ò ní kọlu Ọlọ́run I mọ́. will not stumble against the Bible Papa, again. ní Or tìmí stumble ṣiṣẹ́ against o. God. àpèrè ló ń lò ní fi ba ayé mi jẹ́ o. You will not cheat me irọ́ ló ń anymore. lò ẹ̀tanú You ló are ń using lò. lie. You are using àìlè envy. ìdáríjì ló ń lò You are ní using ìjọba lórí ayé unforgiveness. mi You mọ́. will not rule over my life àti kàn again. ọmọ àgbélébù. You've been nailed to the Àti kan èmi náà mọ́ cross. àgbélébù. I've been nailed to the cross as ní well. orúkọ Jésù mo bọ́ lọ́wọ́ ẹ̀mí Therefore, ẹ̀ṣẹ̀. I'm free Mo from bọ́ the lọ́wọ́ spirit of agbára tó ń sin. tìnìyàn I'm fi free ṣe. from the power of contrary lónìí mo power. bọ́. I'm free. mi ò lè dára mi gbà ni mo I yọ̀ǹda cannot fún ọ deliver Jésù. myself. I mo surrender yọ̀ǹda rẹ̀ fún all. ọ Jésù. I surrender all to yọ̀ǹda rẹ̀ you, fún ọ Christ. Jésù. I surrender mo all. yọ̀ǹda rẹ̀ fún ọ Jésù I olùgbàlà. surrender all unto you, Christ. ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà. In bí a Jesus' ṣe ń name, our gbàdúrà Lord, we yẹn pray. gbogbo àwọn ọkàn tó fi ìgboyà As we gbàdúrà offer yìí that prayer, all those Bí a who ti pray kàn offer this ògbólógbòó prayer. ọkùnrin ẹ̀ṣẹ̀ máa Codatedly, that the old man pé of wọn ò sin has been lágbára nínú crucified. ara That they don't have power in the láti pa flesh òfin rẹ̀ mọ́. to keep your wọ́n law. gbẹ́kẹ̀lé Jésù tí a Trust kàn in máa Christ gbélébùú crucified for lónìí all. gba òmìnira. Be free. a ti dá ẹ̀ṣẹ̀ lẹ́bi. Sins have been a ti judged. ṣẹbọ fún ẹ̀ṣẹ̀. Sacrifice has been made for a ti fi sin. Jésù ṣẹbọ fún ẹ̀ṣẹ̀. Jesus is made a sacrifice ti for dá sin. ẹ̀ṣẹ̀ lẹ́bi. Sin is agbára judged. àṣìṣe kò ní jọba lórí ayé rẹ̀. Every contrary spirit will not a tú rule over ẹ̀mí you. yẹn kalẹ̀. Your spirit A is tú set ọkàn free. yín kalẹ̀. Your heart is set ẹ̀mí free. yẹn gba òmìnira. Your spirit be Ẹ bọ́. delivered. You are free. bọ́. You are free. lórúkọ Jésù ẹ bọ́. You are free in the name of Lórúkọ Jésù ẹ Jesus. bọ́. You are free in the name of Jesus. lórí ilẹ̀ ẹ ṣe rere. Upon the land you will prosper. máa gbọ́ ìwọ ilẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run. O ye land, hear the Máa word sọ of bẹ́ẹ̀, ìwọ God. ilẹ̀ gbọ́rọ̀ Ọlọ́run. Say after me, hear ẹ̀ṣẹ̀ the ò word ní of jọba God. lórí ayé Sin mi will mọ́. not rule over me. ò ní jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ mọ́. I will not be a slave to sin Nítorí náà ìwọ again. ilẹ̀ ò lè ṣe lòdì sí mi mọ́. Therefore, you land, you will ìwọ not be ilẹ̀ ò contrary lè to ṣe me. lòdì sí mi mọ́. You will not be contrary mo to ti me gba anymore. Jésù gbọ́. I believe in God mi Christ ò ń Jesus. ṣe ẹrú ẹ̀ṣẹ̀ I'm mọ́. no more a slave to mi ò ń ṣe sin. ẹrú ẹ̀ṣẹ̀ I'm not a mọ́. slave to ibi sin. tí n bá dé màá ṣe rere lórí ilẹ̀. Anywhere I find myself, I mo must tún bá prosper. gbọ́wọ́lé màá ṣe rere lórí Wherever I ilẹ̀. lay my hands on, Mi I ò must ṣe ẹrú prosper. ẹ̀ṣẹ̀ mọ́. I'm not a slave to ẹ̀ṣẹ̀ ò sin. ní jọba lórí ayé mi Sin will mọ́. not rule over my life. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I pray. ìdàmẹ́yẹ kó kanlẹ̀. Shout amen. Amen. jókòó. Let's have our seat. ìkejì Number 2. ẹnu ìdájọ́ yìí In this judgment, òun ló lọ sí orísun ìkorò orísun ìnira. it went to the source of our affliction, of our orísun ló bitterness. lọ. He went to the source. orísun yẹn ló lọ wó mọ́lẹ̀. He destroyed that source of sorrow and bitterness. ìkẹta Number 3. alẹ́ ìjáde ayọ̀wọ́ ẹni It búburú was lọ́rọ̀ rẹ̀. cast out. The hand Sáré of kókó. evil genius had been removed from your life. Jóòbù orí karùn-ún Job chapter 5, ẹsẹ̀ ìkeje. verse 7. Jóòbù orí ṣùgbọ́n a karùn-ún. bí ènìyàn sínú wàhálà. Job 5, Eo 7. ṣùgbọ́n a bí ènìyàn sínú wàhálà. lónìí ó bọ́ lọ́wọ́ wàhálà orí ilẹ̀. Today you be delivered from the trouble upon the land. inú wàhálà la bí ọ sí. Man, we're born into Wàhálà trouble. máa ta sókè báyìí. And the bó trouble bá tẹ́ dàgbà will be wàhálà máa bá ọ sparking. dàgbà. As gẹ́gẹ́ you bí are growing pápá iná up, tí máa ta the sókè. trouble will be developing with you. tó bá bójú ẹ̀yìn láti look gba back, ìwé ni wàhálà tẹ bá ọ rí. Right from the youth, you'll be entangling with trouble. sọ bẹ́ẹ̀ mi ò ní kú sínú wàhálà yìí. Tell God, I will not die in this sọ trouble. bẹ́ẹ̀ mi ò ní kú sínú I wàhálà yìí. won't die in this trouble. sọ bẹ́ẹ̀ mi ò ní kú sínú I will wàhálà not yìí. die in this trouble. sàmì ẹ̀kọ́ kanlẹ̀. Amen. Amen. Jésù nìkan
Jesus ní alone. wàhálà ò bá dàgbà. He is the only one that is free from Torí trouble ẹ̀dá Ádámù from ò the sí nínú youth. rẹ̀. Because the nature of Adam is Àbí not in sórí him. ilẹ̀. He was born Ṣùgbọ́n upon the wàhálà ò land. bá dàgbà. But the trouble were not growing with him. Ó wá ní torí ti yín He said, mo for our wá dá sake, wàhálà lẹ́jọ́. I came to judge those troubles. Ago ìkorò, The cup of ago bitterness, ìbínú Ọlọ́run the cup of wrath of tí God, gbogbo yín gbé mu. that we are all Tí with wàhálà all fi ń bá drunk. yín dàgbà. That is Máa why gbà trouble lọ́wọ́ is yín. growing up with all. I will take it Ẹ̀ní from mú you. mọ́. You will not drink of it again. Ẹ̀ní mú You will mọ́. not drink of the trouble again. Ẹ̀ní mú mọ́. You will no more drink of it. Isaiah 52. Ìwé Àìsáyà orí Verse kejìléláàádọ́ta. 51 and 52. Ago ìkorò, ago ìnira. The cup of Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ trouble, ago the ìbínú àti cup of wàhálà. affliction. Bíbélì ń sọ̀rọ̀. Ó yá kí n parí ẹ̀kọ́ kíákíá. báyìí ni olúwa rẹ jehova wí Bẹ́ẹ̀ni, àti ọlọ́run rẹ tí ń gbèjà ènìyàn rẹ̀ Ọlọ́run tó ń gbèjà ta ni. tí ń gbèjà ènìyàn rẹ̀ kíyèsí Ó wá gbèjà wa ni, olùlàjà wa ni. Yes. kíyèsí èmi ti gba ago ìwárìrì kúrò Mo lọ́wọ́ gbà rẹ á, mo gbà á. I'm taking the gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ cup ago from ìrunú you. mi Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ago ìrunú mi. ìwọ kì yóò sì mú mọ́ Eléyìí tí wàhálà fi bá ọ. dread. Sọ bẹ́ẹ̀ mi ò ní mú mọ́. Of my Mi ò wrath, ní mú mọ́. I will not drink it Jésù ti anymore. gbà á, mi ò ní Jesus mú has taken mọ́. it from Jésù me. ti gbà, mi ò ní mú mọ́. I will not drink it again. Sàmì ẹ̀kọ́ kan lẹ̀. Shout Amen. amen. Tó dórí igi àgbélébù yẹn. Òun gbẹ́ngbẹ́ mi. When he got to the Wọ́n cross, á he gbé said, I'm gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ thirsty. ìkorò. And they took the drag of that Gbogbo ohun tó bitterness. mú ayé rẹ korò. Mo fẹ́ All gbé those ẹsẹ̀ things mo that fẹ́ is making parí our ẹ̀kọ́ life to kíákíá. bitter. Tó mú ayé rẹ korò. All those Tó mú ayé- bitterness tí wàhálà that's fi ń bá ọ creating dàgbà. bitterness in our Sọ pé, life. Jésù ìwọ ló gba ago yìí lọ́wọ́ mi. Say, Jesus, you took this Mo cup nawọ́ from mi me. sókè sí ọ láàárọ̀ I yìí. stretch forth my hand unto you Wàhálà this tó ń bá morning. mi ń dàgbà. The trouble that is Ó growing ti with me, gbà á lórí igi you've taken àgbélébù. it from the Mi ò ní cross. mú mọ́ o I will not bàbá. drink it again. Wàhálà ò ní bá mi dàgbà mọ́ o. Trouble will not grow up Mi ò with ní me mú mọ́. again. I will not drink Ìkorò ò it ní again. bá ayé mi dàgbà. Bitterness will not accompany my life Ìkorò ò ní anymore. bá ayé mi dàgbà. Bitterness will not accompany Mi my ò life lè gbára mi again. lọ́wọ́ ìkorò. I cannot deliver myself Gbọ́n from wọn bitterness. ló mú ago ìkorò. But you take it Lórúkọ all the cup Jésù of mi ò ní bitterness. mú mọ́. I will not take Ní of it orúkọ anymore. Jésù mi ò ní mú mọ́. I will not drink of Ní it orúkọ again. Jésù mi ò ní mú I mọ́. will drink of it no Mi ò máa wí bẹ́ẹ̀. more. Lórúkọ Jésù mi ò ní mú mọ́. I will not drink of it in the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Practical lórí ẹsẹ̀ rẹ lọ ti máa gbàgbọ́. On our feet, we will offer this prayer. Gbogbo ń ti dá kalẹ̀ ìkorò tó ti wọnú ayé. All those evil things that Kọjá thing has created, they should move out in kí the name of ẹ̀jẹ̀ Jesus. Jésù tó dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ mi kò ti jáde. Let the blood Lórí of ẹsẹ̀ rẹ. Jesus Lórúkọ identify with the Jésù blood and lẹ́ẹ̀mẹ́ta. push them out. Ohun tó mú ayé mi korò. All those things that cause Ẹ̀jẹ̀ bitterness in my Jésù life. dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ mi. The blood of Jesus mix with my Jáde. blood. Move out. Jáde. Move out in the Ní name of orúkọ Jesus. Jésù. Move Nípasẹ̀ out ẹ̀jẹ̀ in Jésù. Jesus' Nínú name. ẹ̀jẹ̀ mi. In my blood, Nínú ẹ̀jẹ̀ mi. in my blood system. Jáde. Move out in the Jáde. name of Jesus. Jáde. Out in the name of Jesus. Ní orúkọ Jésù Olúwa wa. In Jesus' name, Sàmì our yẹn Lord, kó we kanlẹ̀. pray. Amen. Jókòó. Mi ò mọ ibi tí orísun yẹn wà. I don't know where Èmi that ni source pé láti resides. àárọ̀ yìí. All I know is henceforth, you are Ó free. dòmìnira. You are free. Ó já ẹ̀sán lọ́jọ́ pípẹ́. Ó If it's dòmìnira. a long-time sickness, you are free. Tó bá dàgbà láti ilé. All láti those kékeré, things that grow up with dàgbòkè you. tó bá ọ dàgbà. Ó wáyé mọ́ lónìí. Amen. Ìkẹta. Number Kólósè three, Colossians orí kejì chapter 2, ẹsẹ̀ kẹrìnlá. verse 14. Àkọọ́lẹ̀. A document, Àkọọ́lẹ̀ inú òfin. a document of Èpè the ilẹ̀ law. eléyín. Because upon Gbogbo ohun tí a the land, kọ in your family tó land, lòdì sí wa. anything a mú un written kúrò. that is contrary Àparẹ́. has been removed, has been Oh, erased. Having cancelled Council máa gbọ́. And blot it out. Máa gbọ́. Màmá àti fọ́ màmá túmọ̀ rẹ̀. Kò lóyìnbó máa bá mi sọ. Council ni pé parẹ́. Àwọn It has been ọmọ ní cancelled. báyìí rò. Give me a pen.
Tọ́ba ní council máa wò ó. When we talk of O counsel, kọ́ síbi owó gile. something that Ìyẹn ni pé- you've written before, you now Tá a wrong wí it. a ò wí bẹ́ẹ̀ mọ́. It means what we've said before is no more functioning. Àkọọ́lẹ̀ yìí ò We are rí not bẹ́ẹ̀ saying mọ́. it. This document is Sọ not bẹ́ẹ̀, àkọọ́lẹ̀ it's not burúkú useful orí again. ilé mi rí ayé kò rí all bẹ́ẹ̀ mọ́. wrong Wí bẹ́ẹ̀ kò documents rí upon my bẹ́ẹ̀ mọ́. life. Ní orúkọ It's not Jésù so kò rí bẹ́ẹ̀ again. mọ́. It's not so A ti again. wọ́gilé It's been cancelled. kò rí bẹ́ẹ̀ mọ́. It's not so again. Kò rí bẹ́ẹ̀ mọ́. Not so again. Àkọlòdì yóò rí bẹ́ẹ̀ This mọ́. contrary document is Lórúkọ not so Jésù again. kò rí bẹ́ẹ̀ mọ́. In the name of Jesus. Àkọlòdì láti inú oyún. This contrary thing right Àkọlòdì from the lọ́jọ́ womb. ìsọmọ lórúkọ. This contrary document in the day of my Àkọlòdì Christian. nínú ìyá. This contrary Àkọlòdì document from láti the ilé baba womb. ńlá mi. From my father's Ní house. orúkọ Jésù kò rí bẹ́ẹ̀ mọ́ It's lónìí. not so Torí henceforth. ikú Jésù kò rí bẹ́ẹ̀ Because of the death mọ́. of Christ, it's Kò been rí bẹ́ẹ̀ cancelled. mọ́. It's been cancelled. Jésù Olúwa wa. In Jesus' name we Jẹ́ pray. ká mi dún pẹ̀lú ẹ̀. Shout amen. Council yes. Àpárẹ́. And blot it out. Kò ń ṣe pé wọ́n council ẹ̀ nìkan. Not that Gbogbo it's cancelled alone. àwọn amúdọ́sítà nínú ẹ̀jẹ̀ Jésù. Then a duster Gbogbo filled with the blood of Christ. ìnira All òtòtò affliction, all sickness, àṣìṣe all òṣì mistake, all poverty ó de pé parẹ́ máa wí have bẹ́ẹ̀ ó been de pé parẹ́ erased. Had Ó been ti erased. parẹ́. It's been erased. ó de pé parẹ́ It's been ó erased. de pé parẹ́ It's been ẹ̀jẹ̀ erased. Jésù wẹ̀ ẹ́ nù The blood of Ẹ̀jẹ̀ Christ Jésù washed it fọ̀ ọ́ dà. away. The blood Ó of de pé Christ parẹ́. rendered them useless. ó de pé parẹ́ It been erased. in Jesus name we pray. Ní orúkọ Jésù ní àgbàdúrà. And wiped away Kò ń ṣe pé wọ́n parẹ́ lásán Not Àwa- only àwọn erased, agbé fífọlẹ̀ then àwọn it was ẹ̀fọ́ dà washed ẹ̀jẹ̀ away. Jésù fọ́ dà The blood of Christ washed Ẹ̀jẹ̀ them Jésù away. fọ̀ dà. Washed them away. kò sí àyè fún mọ́ No more chance kì í ṣe for pé wọ́n it. wọ́gilé nìkan. Not only wrong, parẹ́ it was ọ̀yà erased ẹ̀fọ́ and now being washed a ò ní away. rí bẹ́ẹ̀ mọ́ It's no more kò so. ní sí àmì irú ẹ̀ mọ́. No sign. There is no visible Máa sọ pé sign for it ojú àpá wà again. ojú àpá ò ní sí mọ́ They will be talking of scar. There will be no more scar. iṣẹ́ tí Jésù wá ṣe That is the purpose of Christ coming to this world. ìgbà tó bá débi òdodo ẹ̀ máa fọ́ rí pé olófin jẹ́ pé lọ́dọ̀ Ọlọ́run ó ní ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ àti ẹ̀jẹ̀ yín mi ò rí Say mọ́ your mi ò rí mọ́. sins and iniquity, I remember no Ọlọ́run more. bá dẹ̀ ti rí ẹ̀ṣẹ̀ Once Ta ló God did máa not rí? see the iniquity and the ibi sin, tó wà ń bẹ̀ a ò rí mọ́ The evil a ò there ní rí has been mọ́ erased. a ò ní rí mọ́. it has been erased. ó kéde èdè ẹ̀ ò tí ì tán bẹ́ẹ̀ tí the handwriting of the notes with his àkọọ́lẹ̀ tó lòdì bóyá òfin Mósè Contrary handwriting. òfin ilé yín Maybe the law of Moses òfin or the bàbá law of ńlá our yín, land or tàbí the law of our ìsídálẹ̀ forefather níbi tó bí wa. or tó where we ṣe were born. lòdì. That is tó contrary. ṣe pé tó bá ti ṣe That are kẹ́lẹ́ contrary. kò ní dà fún That if you do this, Tó bá it will ti not ṣe be well lẹ́yìn, with kò you. ní dà You fún. do that, it won't be gbogbo well àkọọ́lẹ̀ with you. bẹ́ẹ̀ All such lónìí handwriting, lórúkọ Jésù ó dé pé parẹ́ they are nullified. ó dé pé parẹ́ It be nullified. ó dé pé parẹ́ They be cancelled. ó dé pé parẹ́. They are erased. jẹ́ n parí ẹ̀kọ́ ọmọ aládé ayé yìí The prince of this world, ìgbà tí kan Jésù má gbélé gbogbo wọn. when Christ was crucified, Jésù wọnú òkùnkùn àwọn náà wọlé Jesus entered into darkness. torí wàhálà bá ayọ̀wọ́ ẹ̀ lọ́rọ̀ rẹ látòní His hand had been removed from your case. kò ní sí àyè fún wọn nínú ayé No rẹ. chance for the prince of this world in your Gbogbo wọn ló life. péjọ lórí igi àgbélébùú. They all gathered on the cross. àwọn ajáre These are àwọn màlúù dogs. rẹ̀. These are bulls. 3 hours Wákàtí mẹ́ta. lẹ́yìn wákàtí mẹ́ta After that 3 hours, ẹ̀ ní rọ́wọ́ mú nínú ọmọ you ènìyàn will not succeed again in all humanity. You will not succeed upon humanity that kò ní believe in sí me. àyè fún yín nínú ọmọ No chance ènìyàn for you again. nítorí náà ayọ̀wọ́ ìṣù lọ́rọ̀ rẹ Therefore, satanic ayọ̀ wọ́n hand máa removed. ṣàlàyé ẹ̀ dáadáa We will Yorùbá still sọ ní explain ọ̀sẹ̀ it tó ń later. bọ̀ òdàkọ̀ àti ìpàdé mi ní retreat ó máa jáde
kò lè má jáde. Meet me in retreat. Ayọ̀wẹ̀ And has been expel. removed. The devil is expelled in your life. Àti lé èṣù jáde kúrò nínú ayé wa. Kò ní rọ́wọ́ mú. No chance for it. Bó ṣe pàdé nínú afẹ́fẹ́. Let them hold ọ̀rọ̀ meeting tán from ọlọ́kùnkùn the kò ní atmosphere. ṣẹ mọ́ ọ lára. Any secret meeting will not come to pass in your life. Ṣèpàdé o. They may gather to hold their Oníwọ̀n meeting. ní péjọ. I'm not saying they won't gather. Wọ́n ń gbèrò ohun. asán Ẹni tó jókòó lórí ìtẹ́ yìí pé wọ́n. yóò He that rẹ́rìn is sitting on the high, we're making. tó wàhálà la wà á rí wọn. You may dream and see them. That is none of your own business. Kò sálà búburú kan tó ń dẹ́rù bà mí. No evil dream can threaten me. Mo ń la o, mo máa ń la gan-an. I do have them. I dreamed a lot. I dreamed a lot. Kàn mí sí mi, máa jàyà mọ́ o. Alágbára lọ́lọ́wọ́ borí o. Agbára fi mílò sọ́dún àìní ìsàlẹ̀. Ó di aṣẹ́gun lórí agbára èṣù. Ilẹ̀ ni yóò ti máa wọ́ títí náà. Torí Jésù ló ṣẹ́gun fún mi. Bá ti rántí pé Anytime I remember inú Ọlọ́run ti yọ that God is appeased, kó bá mi jà. He's not fighting us. Inú ẹ yọ pátápátá. He's appeased. Kò rán ẹnikẹ́ni kó lọ da ayé mi rú. He's Kò not rán èèyàn sending búburú sí mi. anyone to thwart my life. Kí mo ní kò ṣe. Not sending evil Hey, people after me. Òun ló lé yọ ìṣù, ó yọwọ́ ìṣù. He's removed the hand of Satan. Gbélébù yọwọ́ ẹ̀. The cross Ó parí ẹ̀, ó removed the pàdé mi evil ní- hand. Ó dá ìpàdé mi ní retreat kí n má sọ pé jọ́ mẹ́jọ. Torí jọ́ mẹ́jọ ìbí náà la máa wọ̀. Maybe you meet me in retreat. Jẹ́ kí n kàn kọ́ sí ọ létí pé. Let me inspire you to Mo ní you. ṣàṣedà. Mo ní ṣàṣeyọwọ́. Iṣẹ́ mi alẹ́ rẹ̀ mi ò ní nájà mẹ́ta mẹ́ra èmi ò ní pòfo nípa ẹ̀jẹ̀ Jésù tó kú tó jíǹde máa ṣàṣeyọrí o mo sọ. Ṣàṣedànù rárá o. mi ò ní ṣàṣeyọwọ́ iṣẹ́ mi alẹ́ rẹ̀ mi ò ní nájà mẹ́ta mẹ́ra èmi ò ní pòfo nípa ẹ̀jẹ̀ Jésù tó kú tó jíǹde máa ṣàṣeyọrí o mo sọ. Irúgbìn A seed. tó bá gbìn ó Whichever kórè. seed you plant, Bẹ́ẹ̀. you will reap. Òun ni wọ́n kọ lórí Ọlọ́run tó ń fún afúrúgbìn ní fúrúgbìn. God Fúrúgbìn o. give Mo pariwo ẹ̀ níyẹjọ. Fúrúgbìn the o. sower, the Fúrúgbìn seed. o. Sow something. Ibi ìrere ni mo ń bá yín sọ. I'm talking of the Fúrúgbìn ìrere o. Mo gospel. sọ pé Sow fúrúgbìn the tẹ́ gospel. Fúrúgbìn ìrere. Sow the gospel. Fúrúgbìn ìrere. Sow the gospel. Máa ṣe nǹkan. Do tó a fi jẹun. something Máa gbìn nǹkan. that you'll be able to feed Tó bá yourself. jẹ́ gẹ̀ẹ́ni gbìn ẹ̀gẹ́. Sow Tó something. bá jẹ́ ṣu ni gbìn ṣu. Sow yọ cassava, pé nǹkan. yam, plant Kọ́ṣẹ́ something. télọ̀. Kọ́ṣẹ́ bíríkìlà. Learn a particular job. Kọ́ṣẹ́ bí wọ́n ṣe ń taṣọ. Learn Kọ́ṣẹ́ aṣọ how. láti. Ẹni bá kọ́ṣẹ́ òwò látijọ́ èèmẹ́ẹ̀kì ẹ̀. If you Wà don't lọ kọ́ṣẹ́ learn òwò. a particular business, you can't succeed in it. Gbogbo àwọn ìbò tẹ̀ ń wò tán mi tajà yìí. All those Igbo man that you do see, Abẹ́ ọ̀gá kan náà máa ń dúró sí. they remain under one Ṣé mo master. kúrọ́? Abẹ́ ọ̀gá kan náà máa dúró sí. They will be there. Náà máa jùlọ bóróbóróbóróbóróbóróbóróbóróbó. Tó bá ti ta kókó, ọ̀gá kan dédé. And when it is Àyà time, kékeré kan fún wọn. they just give them Kó o a tó little mọ̀, portion. ọmọọṣẹ́ kan máa ń ju ọ̀gá lọ. Before Àbí you mo know parọ́? it, Àbí mo parọ́? Some apprentice is greater than their master. Ọmọ tèmi á jù mí o. my own son will be greater than my Ọmọ son. tèmi á jù mí lọ o. My son will be greater than Hey! my son. Ṣé ẹ gbọ́? Gbogbo yín nínú iṣẹ́ ìránṣẹ́ lẹ máa All jù of mí you lọ will be pátápátá. greater than me in the Oyin ministry. lẹ máa jù mí lọ, ẹ jù Be mí lọ. greater in the ministry. Ẹ ṣe pé kàn sì máa ọmọdé máa ti ń jù mí, ó ń jù mí, ó gbọ́dọ̀ Not jù mí that you ní. be Ó envy gbọ́dọ̀ when jù it mí is ní. happening. It Ìgbà tó bá more jù mí. when it's greater. Bókété bá dàgbà kí ló Then máa when the big mú ọ? rat is old, will be Máa feeding jẹ́ wọn mọ́ o. the breast of his son. Àbí wọ́n fẹ́ jẹ́ wọn mọ́ ní tiẹ̀. Bàjẹ́ wọn mọ ẹlẹ́dàá mi wọ́n máa gbá o. Bàjẹ́ wọn mọ ẹlẹ́dàá
mi ọmọ yẹn. Ọlọ́run mi ò máa gbọ́ mi o, bàbá ò máa gbọ́ o. Ẹ̀jẹ̀ ọmọ ẹlẹ́dà mi ọmọ gbọ́. ọmọ kan tayọ jẹ́ kó máa tayọ kíákíá. Don't be angry that somebody is progressing. kó tètè mókè ẹ máa mókè Let kó máa them move mókè kó máa on. mókè. Let him move on. orí ẹ̀ burú kọba ẹ̀kọ́ ọmọ mọ́ jù ọ́. If you are saying your child should not be greater than you, then that is your own problem. ó wáyé. It means you didn't come to this world. ọmọdé máa ń jọ ọmọdé máa ń jọ. This boy is Jẹ́ ká going. ṣàbálẹ̀. Let's bring him Ọ̀ṣàrà down. rẹ̀ balẹ̀. It means you bring yourself down. ìbá àṣẹ ọmọ tó kọ́ níṣẹ́. Even it Ìbá may ṣe be inú he iṣẹ́ learned ìránṣẹ́. something from you Ó or ṣára in the rẹ̀ balẹ̀. ministry. You bring yourself down. ọ̀ṣàrà rẹ̀ balẹ̀. You bring yourself down. ó bá yá àyà rẹ̀ jẹ́. You destroy your own bẹ́ẹ̀ self. torí pé mo kọ́ṣẹ́ mo ṣiṣẹ́ tíṣà. Maybe mo because dẹ̀ tún lọ kàwé. I was a bit of a teaching a máa of fẹ́ teacher. káwọn ọmọ. We want our children or our students to be greater. bó ṣe máa ń ṣe wá àwọn kọ́ọ̀sì mi kù wá lè ṣe. Some cause that we are unable to do, we want them to be better in those fields. ó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ọ̀gbà ń lè mọ̀ràn tí tíṣà o. Though at times they may not even remember their teacher. tọmọ ẹ táraka. There is no teacher that trains Lọ́kọ́ students, mi mo wí that bẹ́ẹ̀. is children wretched. ẹ o tó tọ́ ọmọ That train tí o ṣe jìbìtì students, lọ wò ó not dubious way. lọ wò ó. Go and look at it. àfi kí tí èpè bá ń jà Except if it's under some spell pé ń fúrúgbìn sínú ayé aláyé that is so seed into bí some ayé people's tí ẹ máa life, kan kò ṣeé ṣe. and that his life will be sour. No. mo máa bá àwọn kọ̀lí mi nàìjíríà. I do discuss with my colleagues. mo ní ẹ lọ bẹ́ẹ̀ mo sọ fún wa ní pásítọ̀ kò rí bẹ́ẹ̀ yẹ mo ní bó ṣe rí nìyẹn. I do discuss with them, and they be saying it's not so. Pastor, I said that is how it is. is. torí grammar school mo wà kíni kan màá ní ẹ lọ primary school mo ní mo àwọn primary school teachers bẹ́ẹ̀ ṣe know. wò wọ́n yẹn tẹ́ ń ṣe bíi pé wọn ò léèyàn yẹn. As you are looking at those primary school teachers, some of their children are in the higher institution. lọ kíláàsì kọ́ àwọn ọmọdé kọ́ wọn. Go to class, teach them. ẹnu ọjọ́ mẹ́ta mo rí. Recently, máa ń ṣọwọ́ ẹ̀ báyìí aláyé sọ̀rọ̀ gan-an. we are unable to discuss. and today is 35 of the month. A máa ọjọ́ lòun yóò máa máa gbé ẹni tó máa ní kó lọ kíláàsì. ọjọ́ lòun máa ń kà ní tirẹ̀. ó ti rìtáyà náà bẹ́ẹ̀ o. I saw him yesterday. àti ọjọ́ dájú kó bẹ́ẹ̀ ó ti rìtáyà o. He's old now, a retiree. ibi òkú ara lè òkú àna mi kan ní alọ́ngbẹ ni mo bá pàdé. Went to bury ọmọ ẹni yẹn wọ́n one of my jọjọ in-law jẹ́ classmate ní and Ṣàgámù. his wọ́n tún jọjọ jẹ́ classmates to the child of that person. He only was looking at the time. gbẹ̀ni sókè gbẹ̀ni sókè. God lift somebody up, olúwa gbé ọ and God will lift you up. olúwa gbé ọ sókè. God will lift you up. olúwa gbé ọ sókè. God will lift you up. mo parí ẹ̀kọ́ yìí pé I end this sermon. ìbùkún ni mí. That Bẹ́ẹ̀ o, I'm a blessed person. àti dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú Sin ara. is judged in the àti dá flesh. ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú Sin is judged in the flesh. tó tó fi àṣẹ nínú ayé mi. òdodo ibi tó bá wà ohun tó Anywhere bá I find fún mi máa myself, kórè níbẹ̀. ibi tí mo bá ti Once fúrúgbìn I máa kúrò ńbẹ̀ sow, o. I will reap bountifully. ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún bountiful harvest. Bountiful harvest. ẹ jẹ́ ká sí. lórúkọ jésù kristi olúwa gba ìyìn wa o. Praise. ẹ ti dá lẹ́bi fún You wa. have done the word for us. a ti wá di We òmìnira. are free. jésù tú mi sílẹ̀ a kì yóò dè mí. Jésù tú mi sílẹ̀, a kì yóò dè mí. Jésù tú mi sílẹ̀, a kì yóò dè mí. A kì yóò dè mí. lórúkọ jésù a ò ní wọnú ìdè mọ́. We not enter into bondage. In Jesus' láti àkókò yìí henceforth, bá a bá ti ń fúrúgbìn a ó as we máa are kó èrè sowing, púpọ̀ we'll o. be reaping a bountiful one.
àwa gbàdúrà Ọlọ́run. We are praying God Orí ọ̀fẹ́ Grace. tí a ò fi ní jẹ́ ọ̀lẹ. that will not make us to be lazy. Tí a ò fi máa fúrúgbìn lórúkọ Jésù. Olúwa dá lé wa That will lórí. sow it on us. Àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn tẹ̀ mọ́ wa létí Man pé ẹ of máa God is fúrúgbìn emphasizing it o. that we should be sowing. Ká fúrúgbìn ọ̀rọ̀ náà. Sowing the word. Ká fúrúgbìn àgbàdo, ká fúrúgbìn iṣu. Sowing yam, maize. Ká fúrúgbìn. Káwọn ọmọ lọ léèwé. Our children should go to Ká school. tún ka ìwé. Should read. Bàbá mi máa gbàdúrà. That we pray. Orí ọ̀fẹ́ tí a ò fi ní jẹ́ ọ̀lẹ. That will not make us Lórúkọ to be Jésù sluggard. Olúwa dá lé wa That will lórí. sow it on us. Lórúkọ Jésù Olúwa dá lé wa lórí. Sow it on us. Ràn wá lọ́wọ́ Ọlọ́run. Help us. Ògo ni forúkọ Glory be yín. to God. Jésù Kristi Christ, Olúwa wa. Our Lord. Amen. Amen. Praise the Lord.